mo tún kí n káàbọ̀ sínú ìpàdé tó ní ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè ẹ ti mísì mi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń kàn sí mi lórí WhatsApp. Akílódé ẹ̀ ṣe news lánàá a ṣe live show ńlá fi dípò news yẹn bí ọba ló rán wa ń ṣẹ́ odò ọba sì kún iṣẹ́ ọba òṣèré mọ̀ jẹ́ odò ọba òṣèré kan lù àwọn ọ̀gá wa wọ́n ní fẹ́ yá platform lò lánàá abẹ́ẹ̀wá rí gbogbo ẹ̀ náà kó lè dáa ni ká lè tètè rọ́nà lọ lórí ọ̀rọ̀ Yorùbá ní sódà ẹ jẹ́ abọ́dì yìí sínú abala lérèfé àyọjú lójú fèrèsé ní ìgbà tá a yọjú níbi tí wọ́n ti ń ṣe mítìnì àwọn lọ́balọ́ba àwọn emir kún wọn àwọn ọba ilẹ̀ Haúsá àwọn tilẹ̀ Ìgbò gbò wọn sáni wọ́n jọ kúnra pọ̀ tí wọ́n jọ ń ṣe mítìnì tó sì jẹ́ wípé alága wọn náà òun náà ni bábáwọ̀ onírìṣà làwọn èèyàn bá ní àkílódé kí wá ṣe gbogbo ọba pátápátá o àwọn representative wọn àwọn tó lẹ́nu tó nífọ̀n tó lè kan ná àwọn ni wọ́n ní kanjọ ṣe ìpàdé pọ̀ èèyàn kan ló represent Ọ̀ṣun ó dà pé bàbá wọn Olúgbó mò ń wò wọ́n lórí ìjókòó wọ́n ṣáà represent káàkiri báwọn àwọn ti Benue àwọn oríṣiríṣi láti ìpínlẹ̀ kọ̀ọ̀kan àfi báwọn ọmọ Yorùbá kan tún ṣe ń pín fọ́nrán ìkiri ẹ tún fi ń wájà ẹjọ́ ẹ̀ sì jẹ́ kógun omi àní ìfẹ́ la nídìí ilé kìí ṣe ọ̀rọ̀ kí ni ẹ ti ẹ̀ jókòó rò pé kí ni Yorùbá miss tó fi dàbá ìmọ̀ wà lọ́wọ́ ìfẹ́ ni kí lẹ̀ ń wá aláàfin sí pé ó yẹ kálàfin wà ń bẹ̀ ó yẹ kán jókòó sókè ibi tó ní kálukú bá kò jókòó sí gbogbo àwọn ọba tó lẹ́nu tó nífọ̀n tó lè kán náà pè sínú àwùjọ yìí ibi ó bá gbogbo everybody ò lè jókòó sókè ó kàn dàbí ọ̀rọ̀ sínétọ̀ ni a ti sọ̀rọ̀ ìyàwó senators kò séyìí tó jura wọn lọ gbàtàn débẹ̀ náà sẹ́yìn yan ìwọ ló jẹ́ president wa ìwọ ló jẹ́ chief whip ìwọ ló jẹ́ iye ọba gbogbo wọn ọba ni gbogbo wọn wọ́n sì bá lórí nǹkan so ẹ jọ̀ọ́ ẹ mọ̀jà tún fi lé ìdájà alẹ́ o aláàfin wà ń bẹ̀ wọ́n wà ń bẹ̀ wíwá ni ó yẹ kán jókòó sẹ́gbẹ̀ẹ́ kínní náà kán ní ṣe ti wá rí báwọn pé ọ̀gá ni master kọ̀gá jẹ́ master kí gbogbo wọn ládarí wa ẹ mọ̀ tún fi dájà alẹ́ ẹ jọ̀ọ́ gbọ́ ẹ̀yin ọmọ Ọ̀yọ́ ẹ mọ̀ dán lóhùn o ẹ mọ̀ dán lóhùn gbogbo àwọn ọba wa wọ́n wuyì wọn ní ìyá sí ní fọwọ́ òsì ju ilé bàbá wa yóò dáa fún bàbá Aláàfin Kádé pẹ́ lórí ẹja kó mẹ́ o ẹja wa lọ sí ilẹ̀ Haúsá níbi tá a ti rí àwọn mọ́tò tán tó lọ jẹran mo bá ń bi sòwò rẹ̀ pé aṣọ rẹ̀ ṣé bó ni o ṣe débì ó ní ó ṣé mi ò mọ àwọn tó ní mọ́tò ni mo níta ni wọ́n náà àwọn emir ilẹ̀ Haúsá náà ni àwọn mọ́tò burúkú yìí mọ́tò burúkú ni abẹ́ẹ̀rí iye tó bá dé ìkọ̀ọ̀kan wọn bẹ́yẹn yóò wọ bílíọ̀nù Escalade GMC àwọn mọ́tò dẹ̀dẹ̀dẹ̀ GMC tiẹ̀ gbogbo wọn o GMC gbogbo wọn o ta ló rà fún wọn só lè yẹ̀ lẹ́yìn ìjọba wọn náà ni ó ṣẹ̀ṣẹ̀ yà ni àwọn emir ti wá dọba àbí wọ́n ti gbé wọn kọjá ọba nílẹ̀ Yorùbá ọba alẹ̀ Yorùbá mélòó pẹ̀lú gbogbo alẹ̀ ọba alẹ̀ ilẹ̀ Yorùbá mélòó pẹ̀lú gbogbo ọmọ ní silent wọn tán ìfẹ́ sọ̀rọ̀ ọba alẹ̀ Yorùbá mélòó ní ń lo GMC ńlá dẹ̀ǹdẹ̀ yìí ṣe mọ́tò kékeré o bulletproof ni ó jẹ́ wọ́n ti ẹ̀tún gba nọ́mbà fún special number Mercedes olóyè náà wà ń bẹ́ẹ̀ Mercedes olóyè abẹ́rẹ́ ibi tí Nàìjíríà dé ibi tó dà ẹ wá ń retí káwọn olórí sọ̀rọ̀ fún yín nígbà tán ń jẹ́ mẹ́ wọ́n tó fi flag sí nígbà tán jẹ́ mẹ́ orúkọ emir kọ̀ọ̀kan ó wà lára rẹ̀ tí ń bá yín tí ì mọ nǹkan kan ẹ gbèjà ara yín ní ẹjẹ́ kó ń bẹ́ẹ̀ jẹ́ àdọ́sùn o adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o lẹ́yìn ọ̀rẹ́yìn àṣà ti gbọ́ wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ẹni tó jẹ́ gómìnà number 1 citizen bẹ́ẹ̀ àti àwọn asọ̀mọ̀gbé rẹ̀ ilé ìgbìmọ̀ asòfin gbogbo wọn ti jọ kọ́wọ́rìn lọ sí Akínlàlú báyìí yóò ti tó bí ọ̀sẹ̀ kan yóò ti kọjá ọ̀sẹ̀ kan tá a ti ń pa láriwo báyìí ó ṣe kàn wọ́n lára ni mo rò kó wọ́n ṣe rí èèyàn táwọn lólobó wípé bẹ́ẹ̀ bá dá sí ọ̀rọ̀ Akínlàlú yìí yóò lé o ẹ sì mọ̀ wípé olórí ilé ìgbìmọ̀ asòfin wọn ń bẹ̀ ló ganu sí máìkì ń jẹta náà ló léwájú ń bì tó ń sọ wípé àwọn ò ní mú kékeré pẹ̀lú àwọn ọlọ́pàá o tán wá ti Àmọ̀tẹ́kùn ọ́fíìsì àwọn ò ní mú kékeré wọn wà rántí fáwọn ará Akínlàlú kan bá kẹ́dùn mo rò pé èèyàn náà gbọ́ wípé èyí táwọn ṣe yóò dá o àwọn èèyàn kú ẹ tiẹ̀ kọ́kọ́ bẹ́ẹ̀ ni tó kú kẹ́dùn náà mo á rò pé bóyá yẹn náà gbọ́ tán fi wá gbé ìgbésẹ̀ wọ́n sáànà ti lọ bẹ́ o. ẹ̀bẹ̀ láwa ń bẹ̀ wọ́n mi àtàyà àti gbogbo olówó kan jọ kọ́mọ̀ ti ọwọ́ òṣèlú bọ̀ kọ́mọ̀ fi ṣòṣèlú o ẹ̀mí èèyàn là ń sọ ń pa rẹ̀ báyìí gbogbo tán máa fi bá wọn kẹ́dùn kan jọ kan ṣe fún wọn látọwọ́dọ́wọ́ wọn ni kán mọ̀ fi rán èèyàn kankan sí wọn kan ṣe tí ó múnú àwọn aráabí dùn owó ò lè ra ẹ̀mí ṣùgbọ́n wọ́n lè fún wọn ní gbẹndúgbẹndú owó tí ó jẹ́ kínú wọn ti ẹ̀ dùn pé wọ́n ti ẹ̀ rí gómìnà gan tá à ń sọ rèé
pápápá kan kára mọ́. Ọlọ́run ọba yóò forí jìn irú ìbànújẹ́ báyìí kò ní kàn yín mọ́. Ọlọ́run ọba ó ní ayé tó ní ọ̀run yọba arọ yín lójú. Gbogbo tó ń jẹ́ ìbànújẹ́ fún yín màmá lónìí Ọlọ́run ọba yóò bá wa padà sọ́dí ìdùnnú fún yín. Kí gbogbo orí adé tó wà níbí. Ìgbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ ó ká mi lára gan ni torí ìlú ìbò ni mo wà tí mo sáré lọ ṣe nǹkan bẹ́ẹ̀ alẹ́ àná náà ni mo dé lẹ́sẹ̀ nígbà mi ò tí ì sùn ibi tó ká mi lára dé mo ṣe ní pé mo láti wáyé lórí sí ìlú dáadáa ìlú àkíláàrú up youth up youth I love you so much up youth mo dẹ̀ kí ẹ̀yin màmá àti ilé tí nǹkan bá ń ṣẹlẹ̀ sí Ọlọ́run ní ló dẹ̀ mọ nítorí tóbi ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn torí èmi mo fẹ́ràn ìlú Akíláàdù torí gbogbo tí kò sígbà tí jẹ́ pé bàbá gbogbo tí ẹ̀jẹ̀ náà lẹ́yìn wa dúpẹ́ pé ẹnu rí bẹ́ẹ̀ mo sọ pé tí ìta ṣe pé àti àṣìṣe bẹ̀rẹ̀ náà àtúnṣe sí ẹ jẹ́ ká wá fi àsìkò yìí kí gbogbo wa ká dìde ká fi rántí àwọn olóògbé just 5 minutes ẹgbẹ́ Ọlọ́run ọba ó ní ayé tó ní ọ̀run yọba arọ yín lójú. Gbogbo tó ń jẹ́ ìbànújẹ́ fún yín màmá lónìí Ọlọ́run ọba yóò bá wa padà sọ́dí ìdùnnú fún yín. ó rẹ àwọn àti débò mi ẹ má bínú àti kúrò ní Akínlàlú o kọlọm bá wa dùn wọn nú ẹ jẹ́ wá dọ́dọ̀ arákùnrin tẹ́ ń wò yìí. ìtọ́nú àwọn tí ààrẹ Tinubu tí wọ́n fún ní pardon rèé o tán dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì pé mọ́ lọ́mọdẹ̀ṣẹ̀ mọ́ àti dárí jìn òkú sí tó burú ń bẹ àbí ṣùgbọ́n n tó wá burú jù gangan ni pé àwọn èèyàn fọwọ́ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fẹsẹ̀ sí torí pé wọ́n ní arákùnrin wọn ló ti dáràn òun gangan ni olórí àwọn ajínigbé ó dàbí ọ̀rọ̀ Evans ni wọ́n ló pa ségè nú àwọn ọlọ́pàá ó pa ségè nínú àwọn àmì wọn lọ́jọ́ tán mú lẹ rí tán yíyọ̀ tí gbogbo wọn ń dunnú yẹn ààrẹ Tinubu ti wá túlẹ̀ àìmọye irú wọn tó jẹ́ wípé àwọn èèyàn ń wò pé kí ló dé tá ààrẹ Tinubu fi lè túrú àwọn èèyàn ilẹ̀ pàápàá jùlọ àwọn tí ń gbógun olóró ẹjẹ́ ẹjẹ́ sọ̀rọ̀ yìí dínú àkójọpọ̀ ròyìn bá ń bẹ ní bábì àti ìṣàkójọpọ̀ rẹ̀ bẹ́ẹ̀. bẹ́ẹ̀ náà ni nínú àkójọpọ̀ ròyìn ẹ̀ tún bá ń bẹ update lórí ilé tán wó ní Festac another 17 houses ṣèjọba ló lẹ̀bi ṣé àwọn aráàlú ni bẹ́ẹ̀ náà ni ó kan ìkànnú àwọn tí amọ̀bí ẹni mowó Ọlá of Lagos Simon sọ wípé you will love it wọ́n wó sóòrù mu tiẹ̀ náà o ọmọ Yorùbá ni kì í ṣe ọmọ Ìgbò ilé wà mú wa fó fẹ́rẹ́gẹ́rẹ́ dé ọ̀dọ̀ Reno Ọmọkiri níbi tó tún ti wú táwọn èèyàn ti gbàgbé ó ti wú tààmù ní kò sí ní tó burú ń bẹ̀ tẹkinọ́lọ́jì ni inú wa sì dùn fún ẹni tọ́lọ́ ń lò fún alágbàáyé tó ṣe kámẹ́rà gbogbo ọ̀rọ̀ tí Kánú sọ tó fẹ́ ṣàkóbá rẹ̀ ló bá tún wú tààmù ní ó dá ẹjẹ́ àjọgbọ̀ káwá gbọ́n tí Reno sọ lé lórí káwá tó mọ̀ ń tà sọ sí. Listen to them. He doesn't listen to such foolish prayers. Never. Chief Obasanjo spoke when the national president of the Pentecostal Federation of Nigeria, Reverend Felix Omobude, is always Yoruba people. Always Yoruba. Pentecostal, the head of Pentecostal, head of Anglican, head of Catholic. Hausas are killing us. Yorubas on one side sucking our blood. Because we can't reason properly. Myself included. I don't exclude anybody in this. I don't exclude anyone. If you are attending a Yoruba church, you should be ashamed of yourself. Anybody attending a Pentecostal church with a Yoruba pastor is a complete fool, an imbecile. I have no time for them. They are worse than Boko Haram. They are very, very foolish. If your pastor is Yoruba, you are not fit to be a human being. Obasanjo, who stole your money, killed your children, is asking for prayer so that Nigeria will be one. Headed by Yoruba people, building universities with private jets, and we're still running around, claiming that Jesus is listening to us. We are deceiving ourselves.
former Lagos airport to be on flames. Breach the perimeter fence. Go and burn down Lagos. Anybody, if you have double barrel, if you have pistol, anything you have, give it to them, let them go. Ẹ wo àfihàn ìwà ọ̀tá bí kò ṣe wípé kò sí àṣegbémọ̀ àṣepamọ́ ló wà gbogbo téèyàn bá ń jáde lórí kámẹ́rà tí ń sọ tó ń bọ́ sórí agbágbé kó máa rántí wípé àrọ́mọdán wọn nígbà tó ń bá ti lọ tán yọ ọmọ bá ń bẹ̀ òwúyẹ́ lọ́rọ̀ torí ẹ̀ mo ṣe mọ́ palariwo mọ́ gbé nǹkan àwọn ẹ̀ mọ́jẹ́ àgbáwọn nǹkan kan wá sójú kámẹ́rà ara tí ń hàn ti Kánú rẹ̀ jásò tọrọ fúnra wa ara tó ń hàn ti ẹ̀ rí àwa mọ́ halẹ̀ lójú kámẹ́rà lójú ẹ lè bá lọ́dọ̀ mi ẹ máa wà disappointed bẹ́ẹ̀ bá Ọ̀gbẹ́ni Bobby tí wọ́n wà mọ́ halẹ̀ tí wọ́n mọ̀ sóò mọ́sù lórí kíní ṣé mo ní ká ẹ mọ́ halẹ̀ ni ṣé mo ní ká ẹ mọ́ sóò mọ́sù ni rárá o ṣùgbọ́n lójú kámẹ́rà is not done bí ìgbà tó jẹ́ wípé àgbá òfìfo ojú àgbá òfìfo náà fi máa wòyàn tí ń dún hàmùhàmù ẹ wá wo sẹ́ni ìsìn gbogbo tó ti sọ lòdì sí ìran Yorùbá àwọn ò ní lòdì against ẹ̀ torí àmọ̀ pé tó gbé dání àti pé àwọn baba ńlá baba kan tí ìṣe Yorùbá ti ń dákọ àwọn máa lé Yorùbá táwa ń pè ní ọmọ Yíbò à ń fi orúkọ wọn àwọn ọmọ ajẹkúta mọ́ mi la fi ń pe ẹni tó ń dárúkọ yìí tí ń ṣùgbọ́n nígbà tó bá wá kó gbogbo Yorùbá rí ìsìpọ̀ nígbà tó bá wá ní kan rè pààyàn kankan rè àwa Yorùbá náà àbúrú àkórèrà ara wa débẹ̀ yàrá pààyàn kan náà ó tàbùkù ẹ ṣùgbọ́n àwọn ò ní ṣe sánà ní rẹ̀ àwọn ò ní kọ́mọ́túlẹ̀ ìfẹ́ láàfin pa gbogbo orúgbìn kórìíra wọn pátápátá. No solution to the case of Nnamdi Kanu. For every one of them. I mean, why is it being held? It doesn't make sense to me. We need to be canvassing for a political solution to the case of Nnamdi Kanu. For every one of them. I mean, why is it being held? It doesn't make sense to me. ẹ lé òbí bàbá wo ogun tí ń ṣẹlẹ̀ Nàìjíríà pẹ̀lú bó ti ẹ̀ ṣe ń ṣe wẹ̀dẹ̀wẹ̀dẹ̀ pẹ̀lú àwọn Boko Haram àwọn agbésùnmọ̀mí àwọn báńdíìtì kò méjì sẹ́ǹsì wọn ṣe hóòdù Kanu bẹ́ẹ̀ náà nìkan tún bàbá Sunday Igboho lẹ́ẹ̀kan túkù lọ́rùn ẹ̀ ṣùgbọ́n ẹni tí wọ́n ń kéèké àbòsí èmi ò tí ì mọ̀ bóyá wọ́n nítorí politics ni Rẹ́nu ọmọ Christian ń pa láriwo wọ́n ní àbòsí ni Rẹ́nu. Said that the trial of Nnamdi Kanu does not make sense. Listen, I played you a video which we cannot play because of the NBC. Can you testify that you heard the video? Can you tell the audience? Now, you heard him telling his supporters to kill policemen, to kill soldiers, to burn down Lagos. After he gave that video, do you know how many police and how many soldiers have died in the southeast? Over 50. As a matter of fact, there was a couple, an army couple, her name was Gloria Matthews, her husband was Linus. They were... ó náà láti báyọ̀ ọ̀rọ̀ yìí wọ́n ní àbòsí ni Rẹ́nu ń ṣe torí kí ló dé tí ò fi kẹ̀gbẹ́ tí ò gbé kẹ̀gbẹ́ àwọn Boko Haram àti bandits tàn fún ní amnesty pé àwọn tó tún lẹ̀ fún ní pardon lẹ́nujọ́ mẹ́ta yìí kidnapper wà láàrin wọn o àwọn tó ti pààyàn wà láàrin wọn kí ni ọ̀bọ fi sorí tí náà kí ò fi sorí tó bá tiẹ̀ wá ń ka ẹ̀sùn sí Nnamdi Kanu lọ́rùn wípé ó sọ báyìí ọ̀rọ̀ rẹ̀ ló dá wàhálà lẹ̀ àwọn tó jẹ́ wípé kì í sọ̀rọ̀ náà sọ tán gbébọn tán lọ ń pa àwọn èèyàn nǹkan ẹ bára àwọn náà ń fún pardon yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pààyàn tán ń gbógun olóró ṣé báwọn àwọn bandits tán mú tọ́wọ́ wọn ò bà ṣé bá ń fún wọn lamnesty kí wàá ní tí Kanu fi yàtọ̀ tí àwọn èèyàn tán fi jàre gọ́ọ̀mẹ̀ntì nù wípé ká ní ẹ ń fojú àwọn ẹni bí gbolẹ̀ tẹ́ ń set president tẹ́ ń fèèyàn jófin wọ́n ní Nàìjíríà ọ̀bá mọ́ ti dà báyìí mo dáríjì eléyìí ẹ fi ilẹ̀ ó náà ló sọ Nàìjíríà dìdàkudà ibi tó dé yìí ó wá kan ti Nnamdi Kanu ẹ wá ń kó tí ì lọ wèrè irọ́ o àwa fọwọ́ sí kan túlẹ̀ a sì ní wo gbogbo tó ti sọ kò sẹ́ńtì ìsọ̀rọ̀ ọ̀yọ́ ṣùgbọ́n ká fi kẹ́kọ̀ọ́ wípé èèyàn ìsọ̀rọ̀ tán lórí àgbàgbé o. Oh boy, I said that. You reflect every day. May God not ask people to bring their phones on the day of judgment. If God says bring your phone to determine where you will end, I don't know what will happen. But you can be assured that 99.9% will go straight to hell because of the contents in their phone. The ones that we see and the ones we didn't see or we cannot see. We should be guided. bọ́dà Fáyọ̀ṣe ń bá yín wí wọ́n ń píríkì wọ́n ń dọ́gbọ́n ṣe wàásù mo ní kí ni ṣe àwọn alágbára ìlẹ́nujọ́ mẹ́ta yìí ọ̀pọ̀lọpọ̀ wọn ń ṣe wàásù ọ̀run àpáàdì àti paradíṣe kí ni ṣe wọ́n àwa kúrò lọ́dọ̀ wọn ni bọ́dà Trump náà bá tún ṣẹ́wọ́ sí a wípé òun ò rò pé òun lè make heaven o bó ti jẹ́ pé ó fi ń jòkì ní ó fi ń ṣe ni àwọn ni kí ló dé ọ̀run ló yẹ kẹ́ ẹ lọ kí lẹ fẹ́ lọ sí nínú náà ẹ̀yin tó yẹ pé ẹ̀yin lẹ́sẹ̀ wà àlàáfíà láàrin Gaza
àti Israel ẹ̀yin náà lẹ́sìn tó ń wá láàfíà láàrin Ukraine àti Russia wọ́n ní àwọn gbìyànjú lóòótọ́ àwọn wá àlàáfíà ṣùgbọ́n iṣẹ́ kékeré làwọn kà sí àlàáfíà ìwọ̀nba àlàáfíà tán wáyìí pé ó yẹ kàn ti ṣiṣẹ́ gidi lórí ẹ̀ tipẹ́tipẹ́ ṣùgbọ́n inú àwọn dùn àlàáfíà ti padà dé o ceasefire ti bẹ̀rẹ̀ gbogbo nǹkan ní kí Hamas ṣe wọ́n ti ṣe Israel náà sì ní àwọn ti rẹ́dì láti jẹ̀kọ̀gùn omi káwá mọ́ gbàdúrà kí ti Ukraine àti Russia náà rí bẹ́ẹ̀ torí tágẹ́ẹ̀tì bọ̀dà Trump ni láti make sure wípé àwọn ò ní jagun lásìkò tàwọn pé US ò ní gbẹ̀yàn kankan wọ̀dì mú yóò rí bẹ́ẹ̀ yóò ṣe bẹ́ẹ̀ o àwa amọ̀ntọ́lọ́hún wò tó ní kálukú ó fi rọrùn wọ̀ ẹ̀já mọ̀ sọ iṣẹ́ wa. ṣùgbọ́n wípé ó tiẹ̀ mẹ́nu já ó ní ìmọ̀lára wípé ọ̀run wà ọ̀run àpáàdì náà sì wà ìyún gan-an ó dáa ó yẹ kí gbogbo wa máa ní ìmọ̀lára yẹn. ẹ jẹ́ wá lọ sí ọ̀dọ̀ àjọ ASUU níbi tá a ti gbọ́ wípé wọ́n ti pọ̀n lé ìyanṣẹ́lódì ọ̀sẹ̀ méjì comprehensive strike náà pé wọ́n ní warning sí leléyìí o pé késekése leléyìí pé kàṣàkàṣà bàbá késekése ń bọ̀ lẹ́yìn o wípé àwọn kan fẹ́ fi wọ́ọ̀nù federal government ìkìlọ̀ kékeré leléyìí o pé àwọn ò wọ́n ní kìlọ̀ fún wọn ṣùgbọ́n ààrẹ Tinubu náà ti wá paláṣẹ àṣẹ náà pa wọ́n ní wọ́n ọ̀dà kí gbogbo àwọn vice chancellor wọ́n ní kan enforce no work no pay policy against striking lecturers mo ní get it on bring it on oya káwẹ́ tí ó borí wọ́n ní kí ọkùnrin tàtọ̀rìn kóbìnrin náà tàtọ̀rìn káwá wẹ́ tí ó lómi lẹ́sẹ̀ lẹ́yìn ẹ̀ṣẹ̀ ni jura wọn lọ kì í ṣe wájú ẹ̀ṣẹ̀. àwọn àmọ́ retí bíkún lóloko bí pàkúté ni ìpàdé di láàlà àwọn dókítà náà sì ti ń so red signal pé àwọn náà wà ń bí o tí gbogbo nǹkan bá dẹnu kọlẹ̀ ẹkọ́nọ́mì tẹ́lẹ̀ ló ti bẹ́ǹdì kọ́nà tẹ́lẹ̀ tó bá rìvásì tó sí kọ́nà bẹ́ǹdì tàbí tó rè slip yóò lé o. ẹ jẹ́ wá dé ọ̀dọ̀ ìkànnú àwọn ọ̀gá àmọ̀tẹ́kùn ní Ondo State níbi tó ti ń complain tó ti ń lamẹ́ǹtì wípé wọ́n fáwọn ní tó ń pè ní employment letter o wọ́n kàn kọ́ àwọn ṣiṣẹ́ ni o employment letter wọ́n fáwọn ní ẹni tí ò lẹ́ employment letter bó ni ó sì mọ iye salary tí ń gbà sàn fún yín lówó gidi ṣá sàn ṣẹ̀tọ̀ fún yín ìbọn gidi tán nìkan kó fún yín kọ́ ẹ jẹ́ agbọ́lẹ́nu wọn tààràtààrà. Assistant Superintendent of Amotekun in Ondo State. We are happy this morning. Adegbaladura. Ohun ìbànújẹ́ kò ní wọ Ondo State o. Àwọn tó dẹ̀ wá nú òkùnkùn tó ń tafà sí ìmọ́lẹ̀ Ọlọ́run máa tàṣírí wọn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti lọ́wọ́ àwọn ọmọ Ondo State fún àtìlẹ́yìn wọn fún wa. We thank everybody, the good people of Ondo State. Síbẹ̀ ọ̀rọ̀ tí a pè àkíyèsí Ondo State government sí àti House of Assembly àti ìgbésí. Why we are saying this ni pé ẹ̀yin lẹ dá Àmọ̀tẹ́kùn sílẹ̀ electric òfin tó dá Àmọ̀tẹ́kùn. Ìyẹn kìíní. Èkejì gbogbo àwọn tá a mọ̀ wà lámọ̀tẹ́kùn. A mọ̀ pé gbogbo wọ̀ kì í sọmọ Ondo State. But majority of us almost state yìí dẹ̀ ni wa. We have equal right and social justice. Nǹkan tá à ń béèrè kò pọ̀ jù. Appointment letter là ń béèrè. Àti pé wọ́n ti fẹ́ sọ́ di òṣèlú. Ẹ má sọ́ di òṣèlú o. Tẹ́ bá sọ́ di òṣèlú á di woro sí woro. Ṣé ń gbọ́? Wèrè la fi ń wo wèrè o. Ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kó di woro sí woro. Àti pé àkéèsí House of Assembly sí strong yìí but àti gbà yẹn àgbọ́ anything látẹnu wọn àgbẹ́ anything but mo kàn fẹ́ kẹ́ mọ̀ pé I'm not the only one in this strong. It's collective effort. Èmi nìkan lè ń wò lóòótọ́ but we are more than 200 in this strong. Ìgbà tá a dẹ̀ ti sọ fún yín tẹ́ ẹ̀ fẹ́ ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe. Àwa náà fi opportunity sọ fún yín pé we are coming to House of Assembly. We want to know why we are created. We have some questions to ask the House of Assembly. We are coming for protest. We are coming. House of Assembly, be expecting us. We are coming for protest. We are coming. We are coming. I said this. I know if I tell you say we go do something, we go do them. If you tell you say we go do them, we go do them. But we want to appeal to our neighbor security that they should stay out of this.
Because if we are coming, if any security should stop us, it will be on unexpected something. Because you will not be waiting and go expect and I go see. We are not fighting anybody. We are coming here for peaceful protest. It is our right. Ṣé ó possible ni? Kẹ́kọ̀ọ́ èèyàn tó pọ̀ tó lè jọ ká máa ní appointment letter. Ẹyọ ẹnìkan. Ẹ wá fún òun ní appointment letter gẹ́gẹ́ bí olórí wa. Àwa tá a jọ ọmọ òṣìṣẹ́ ẹ fún wa. Òun dẹ̀ máa lọ. Àwa remain. Why? This thing is politics. Ṣé ẹ ti rí bó tẹ̀ jẹ́ páwọn èèyàn wọ́n ní dẹ́ẹ̀dẹ́ mẹ́ta wọ́n ní kó tèkẹ̀ easy nítorí wípé kò lè dá fight ìjọba o. Ìjọba ló gbà síṣẹ́ o. Àwọn náà fún ní appointment letter ṣùgbọ́n kò lè dá fight ìjọba o. Àwọn tó jọlọ́pàá gan-an tán ti wá kúònù sí ọlọ́pàá ní ìsìn tán ti retire ẹ̀rí pọ̀pọ̀lọpọ̀ wọn ní í ṣe protest ní ìsìn. Wọ́n sì ṣe sọ wọ́n ní paramilitary gan ò lẹ́tọ̀ọ́ àti ṣe protest. Ọ̀pọ̀lọpọ̀ wọn kàn kásọ sí wọn lọ́rùn ni. Wọ́n mọ òfin yẹn gangan tó sì kásọ sí wọn lọ́rùn náà. Wọ́n tún wá ń fìyà jẹ wọ́n. Sẹ́ńtì ò mọ̀fin tẹ́lẹ̀. Imagine ó yẹ kán mọ̀fin torí ńgbà tó ó ti ń di dúnkùkù lájà ọjà sòótọ́ fúnra wa o. Ní expect tí ó ṣẹlẹ̀ o. Ó ti ń di dúnkùkù wọ́n yàn ọ̀jẹ̀ lóòótọ́ ṣùgbọ́n ó ti ń lo ohun dúnkùkù lájà fúnjọba. Ẹ tètè sọ fún un wípé bí ó bá tiẹ̀ wà á lọ protest kò ní ìdí kò nìkan dájà. Oh my God, ẹ mọ̀ ní mo mọ̀ láṣẹ jù ìjọba ò sunwọ̀n lóòótọ́ ṣùgbọ́n ìwọ̀n lè fẹ́ dáná súnyàn kéèyàn tó máa fèpò para kó o tó join ẹgbẹ́ yìí sọ ọmọ wípé ìjọba kò sí nǹkan kan tán fẹ́ dà lára ni náà tán fìyà jẹ ọlọ́pàá kí wọ́n tó join ẹgbẹ́ tó join yìí ó sì fẹ́ sá ẹ rí i pé ó lákìkanjú kò sí bẹ̀rù lára rẹ̀ ṣùgbọ́n àwọn tó kásọ̀ sí ọlọ́run ìwọ̀n ìṣe èèyàn mọ̀jẹ̀ kan tí ò sí golowo ìgbà tó ò tí ì join ẹgbẹ́ wọn ò ṣerú complain báyìí ìwọ ló fẹ́ ràn wọ́n lọ́wọ́ wọ́n mọ̀ ìwọ ló fẹ́ ràn wọ́n lọ́wọ́ àwọn tó bá ti join pé àwọn fẹ́ jà fún orílẹ̀-èdè àwọn náà olùrànlọ́wọ́ ìjọba lárákùnrin ṣùgbọ́n kó jọ kó mọ̀ fèpò para o ẹni tó fẹ́ sun làwọn ìjọba ń wá lójoojúmọ́ o kìlọ̀ tèmi fẹ́ ṣe fún un yóò àwọn ẹbí rẹ̀ ní ìdí ẹ o gbogbo wa láti mọ Sátánì tí ń gbénú wọn ń bẹ̀ ń wo ní Nàìjíríà gbogbo alámọ̀ o mọ́ place yẹn lọ́wọ́ o dandan kọ́ mọ́ bá ti fún ọ ní lẹ́tà fiṣẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ kóra yín jọ ẹ ṣe kíní wọ́ọ́rọ́wọ́ lọ bẹ̀ kọ́ ẹ ní ẹgbàsọ yín o àfẹ́ o bó lẹ́sẹ̀ fìyàn ṣiṣẹ́ náà tẹ́ ẹ̀ ní fún letter of appointment tẹ́ wá fẹ́ mọ̀ tòṣèlú bọ̀ ṣùgbọ́n ẹ ń bá ti mọ ìjọba Nàìjíríà tẹ́lẹ̀ pé wọ́n ṣe ń ṣe nù kò yẹ kí kó jẹun tàn mọ́ tó o bá ti mẹ́ni tó ń bá deal you will deal with them according to your knowledge of them ni ó ti mọ wọn pé bó ṣe rí rèé àwọn Sátánì gan rèé wọ́n tó sì fẹ́ bá Sátánì jẹun síbí rẹ̀ ogun gan o eléyìí tó ń ṣe yìí síbí kékeré ló mú dání o rèé wá síbí ńlá síbí gígùn mọ̀ wulẹ̀ wá in fact ẹ bá pé 200 yẹn bẹ́ẹ̀ bá ṣe fídíò kó gbogbo wọn lẹ́yìn kan jọ wọ́n jẹ́ kan fún ẹ ọrúgbó bọ̀dá mi o kò ní iṣẹ́ mi rẹ o wò kó wà láàyè ó dáa ju kọ́ ọmọ retí àbí kọ́ replace wọn lọ́wọ́ torí appointment letter o fi wọ́n lẹ̀ o wọ́n ìgbèjà wọn Nàìjíríà o. ẹ jẹ́ wá dọ́dọ̀ arákùnrin tẹ́ ń wò yìí tí ó ń so mọ́ Káàbà tí ń gbàdúrà kólekóle lákọlákọ bí ẹni pé òun nìkan ni ó ka lára gan-an ó ní fọ́nrán rẹ̀ tó ti ń jà rìnrìn láti jẹta tí fọ́nrán rẹ̀ ti jáde ti ń jà rìnrìn ẹ̀ mọ̀ lórí TikTok bàbá aláṣejẹ oníṣègùn ni bàbá wọn ló bá gba Mẹ́kà lọ náà mùsùlùmí wọn bá gan ní ẹ̀ èyí tó fèpè ránṣẹ́ èyí tó fi gégùn wọn ní gbogbo owó àṣejẹ ló papọ̀ tó kó pọ̀ tó fi lọ Mẹ́kà pé Allah ò lè gbàdúrà rẹ̀ mọ́ wá wò pé ìwọ lọ irú àwọn oúnjẹ àgídíjàgan rẹ̀ ibi tí ń ṣàṣejẹ rẹ̀ ẹ ti mọ̀ dáadáa bẹ́ẹ̀ bá ti rí báyìí àṣejẹ tí sì mọ̀ ṣe tí mọ̀ ní káwọn èèyàn wá ṣe àṣejẹ wá dolówó ẹ wá dọlọ́lá ni àṣejẹ bí nǹkan ṣàṣe gbéra fún ẹnìyẹn pé òun fi dá ọ lójú kó o bá ṣàṣejẹ yìí ó wá jẹ́pò náà jẹ́ bí a jẹ́ pé àṣejẹ́ dáhùn lára tiẹ̀ náà nù tó fi rówó Mẹ́kà kí wàá lẹ̀ ń bu fún ẹ̀yin mùsùlùmí àwọn kan sáà ń ṣe tí wọ́n pamọ́
ìyá ọlọ́sùn sì sọ láìpẹ́ yìí wípé àwọn àáfàá kan mọ́sẹ̀ mọ́ ṣèrè ẹ fà àwọn àáfàá ilẹ̀ bó bá ṣe ń wo oníkálukú kò ṣe ṣe tiwa ni pé mọ́ wá ìjà ẹ̀sìn ẹlẹ́sìn bàbá yìí yóò wájà yín ẹ̀yin lẹ̀ ń wájà rẹ̀ ní ìsìn ẹ fi bàbá yìí lẹ́kọ̀ọ́ mọ́ ọjà àṣejẹ rẹ̀ lọ ó jẹ́ dé mẹ́ka ni o. torí kò gbàbí kankan yé mi kan oníjàgíjà kankan àwọn agbẹ́sìn lórí asòsùká ẹrù ẹ̀sìn sàn rí Muhammadu rí sàn rí Allah rí wọ́n wàá mọ̀ ṣe bí ẹni pé neighbor làwọn àti Allah wọ́n á mọ̀ ṣe bí ẹni wípé àwọn gangan ni kinsmen Allah wọ́n máa ṣe bí ẹni wípé àwọn gangan ni ìbátan Allah wọ́n á wá gbé sórí wọn á pàǹtẹ̀tẹ̀ kí ló dé ẹ fẹ́ ni ẹlẹ́ni ilẹ̀ sálà lóhùn ní gbàdúrà rẹ̀ ni. ọ̀rọ̀ ẹja lọ sínú ìròyìn tí ń fa àríyànjiyàn tí ń fa gbàgbós látàárọ̀ Ṣèyí ni gbogbo ayé ń kí happy birthday at 40 àwa náà kì í Ṣèyí Tinubu o ṣùgbọ́n nígbà tí ó ti dọ̀rọ̀ wípé wọ́n fẹ́ pín bíbélì tí iye rẹ̀ tó mílíọ̀nù kan làwọn èèyàn ti ń pariwo pé kí ló dé gbogbo nǹkan lẹ́mọ́ ti politics bọ̀ ni ṣé torí ọ̀rọ̀ tí ń jà rìnrìn lórí gọ́ọ̀mẹ̀ntì bàbá rẹ̀ wípé wọ́n ń pa àwọn kìrìsìtẹ́nì wọ́n ń ṣe làyàbá ni ọ̀gá mi kì í mọ̀ ṣe Tinubu Ṣèyí Tinubu ló lóun fẹ́ pín bíbélì àwọn ọ̀rẹ́ rẹ̀ mọ̀ ní initiative àwọn friendship mọ̀ ní ṣùgbọ́n bẹ́ẹ̀ dàpọ̀ náà sọ̀rọ̀ àwọn èèyàn sọ̀rọ̀ gan wọ́n ní ṣé kìrìsìtẹ́nì ní Ṣèyí ni wọ́n ní kí ló dé tó fi ń pín bíbélì mo ní ṣe bẹ́ẹ̀ èèyàn kan lè fẹ̀sùn kàn kó da bíbélì sínú mi lọ́jọ́ sí èèyàn sì fẹ́ tún pín bíbélì ní ìsìn ó fìfẹ́ hàn yóò ṣetán kìrìsìtẹ́ àwọn ti mùsùlùmí náà fún wọn bóyá ó fẹ́ pín kùránì ní fún àwọn mùsùlùmí àbí tíra àáfíyín pawọ̀ ẹ̀dẹ̀ a ti sọ fún yín a ti kìlọ̀ fún yín tẹ́sìn ó dàálẹ̀ ẹ ti lọ ẹ̀sìn mọ́ ìṣèjọba ẹ̀ ṣe bẹ́ẹ̀ dé kó tiẹ̀ jẹ́ gàárì tẹ́tẹ́ náírà náà dì tán náà fẹ́ fún àwọn 1 million àwọn tó nídìí gàárì àwọn kan wà kàtígórì kan Nàìjíríà tó yẹ pé gàárì níyà tí ń jẹ wọn gàárì kán bá wọn fẹ́ pa sí tán bá fẹ́ ṣe bẹ́bẹ́ kán fi ẹja dídín orí kán gé orí ẹja ibi tán ẹ̀wọ̀n kan máa da orí ẹja nù ní kán rè kó ní kí ni wọ́n á kó ibi tán ti máa kọ ẹja sí yẹn náà ní kórùmù kán ní gbogbo orí ẹja tán bá ń dànù kán máa kó tàbí ẹsẹ̀ ẹdìyẹ tán máa gé dànù pé ẹ bá wa kó a dín á fún àwọn tí ebi ń pa 1 million bíbélì ìhìnrere àbí ẹsẹ̀ ìhìnrere evangelism musa ń wò náà wípé kí ni èèyàn ní 1 million bíbélì ìbúrò àwọn ọ̀rẹ́ ìsọnù wo nìyẹn 1 million bíbélì ẹ̀rẹ́ fi jèrè ọkàn àwọn oníjàgídíjàgan ń dá wàhálà alẹ́ láti yọ ẹ̀sọ́ nǹkan kan wọ́n wá ń wọ́ọ̀dì yín United States ń wọ́ọ̀dì yín ẹ̀ ń pa àwọn kìrìsìtẹ́nì ẹ̀ ń pasíkúùtì kìrìsìtẹ́nì ẹ̀ wá ń kó bẹ́ẹ̀lì jáde ní ìsìn kí ni politics dem fi báyìí oníbàyìí play. ní báyìí ẹjẹ́ wá sáré tètè kádé ọ̀dọ̀ Gumi Sheik níbi tí ó tún ti ganu sí máìkì o oníwàásí ìsọnù gbogbo ìgbà tó bá ti kan ọ̀rọ̀ terrorist pé kán wá láàfíà pẹ̀lú terrorist ní mọ̀ ganu sí máìkì Kánú wà ń bẹ̀ tí ì ṣe terrorist kò sọ pé kán wá láàfíà ń pa kò ní kán bá a dialogue o tí Sunday Igboho wà ń bẹ̀ kò ní kán bá a dialogue o ṣé ẹ wá rí bí àwọn tàwùsá bọ́ ṣe ń gbé tiwọn. lẹ́yìn ìgbà tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà President Trump tí wọ́n dá sí ọ̀rọ̀ Israel àti Gaza tí peace sì ti jọba àwọn Hamas wọ́n ti tú àwọn hostage Israel ilẹ̀ Israel náà sì ti wọ́n ti promise wípé kò sógun mọ́ kò sọ́tẹ̀ mọ́ àwọn náà ó tú gbogbo àwọn Palestine táwọn mú àwọn ó tú wọn sílẹ̀ àfi bí Gumi ṣe gbé bó ṣe yí ọ̀rọ̀ ló bá fún narration mi pé ta ló sọ wípé kò sí peace nínú kán mọ́ dialogue pẹ̀lú bandit mu ni pé ta ló sọ wípé ẹ̀jẹ̀ ń kọ́kọ́ kóòtù tó sọ ó ní peace between Israel and Hamas the term is a terrorist brokered by USA who said there is no peace with terrorists again toka who said there is no peace with terrorists make peace with bandits and let us have peace he wrote ẹ rí wípé ara bíi anyways wọ́n mọ tí wọ́n gbèsè lẹ́yìn àwa láàmọ́ tí wọ́n gbèsè lẹ́yìn tí Sunday Igboho ṣe ń káàkiri ọ̀dọ̀ àwọn ọba àwọn terrorist yóò káàkiri ọ̀dọ̀ Gumi ló kàn ń ṣègbè fún ọ òun ló ń ṣagbẹnusọ fún wọn ní í ṣe mediator fún ọ tán bá pè ní mediator àwọn terrorist òun ò ní bínú o mọ̀ ṣe pé Buhari táwọn èèyàn rẹ̀ ń bínú
ṣùgbọ́n tí mo fẹ́ fàyọ ni pé àwọn èèyàn wá ń bi léèrè pé ntómì náà ni pé àwọn Palestine àwọn Hamas ó gbà wípé terrorist ni wọ́n, ó gbà, ló fi wá ń gba ìjọba Nàìjíríà náà níyànjú pé make peace with terrorists, ẹ mọ́ gbọ́ o, make peace with terrorists. Ẹ ti wọ one chance o, ṣé ẹ rí lórí ọ̀rọ̀ pardon tán fún àwọn ará bíi ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ́ẹ̀ nínú àkójọpọ̀ ọ̀rọ̀ yìí, àwọn èèyàn sọ jágbajàgba ọ̀rọ̀, wọ́n sọ jágbajàgba ọ̀rọ̀.
lámìrè ṣó ti yá o dèrè lámìrè ẹlẹ́dàá wa kó ṣọ́ wa ò pèrègèdè káwa má ṣìṣe ká má fẹsẹ̀ kọ pẹ́pẹ́yẹ ikú sómi o ṣòǹbómi ń ṣeré ṣòǹbómi ń ṣeré o ṣòǹbómi ń ṣeré Ìjẹ̀bú ni mò ń fọ́ lẹ́nu ẹ̀sùn kírun ó dáhùn kí n káàbọ̀ sínú ìròyìn tòní sínú ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè níbi tí ọmọdé ti mọ ọwọ́ ìta tí ń bá gbà jẹun níbi tí ọmọdé àtàgbàtà àtijọ́ ń kọ́ mọ́ lùbọ̀ nítorí pé ọmọdé gbọ́n àgbàgbọ́n láìdálẹ̀ ìfẹ́ sí rèé ibẹ̀ lójúmọ́ ti mọ́ wá o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mú wa rọ́jọ́ mi ọjọ́ rẹ agbára wa kọ́mọ̀ sí wa kó adóògbò ṣùgbọ́n ńlá rábàdà adápadà sọ́dọ̀ Ọlọ́run ló lọ́pọ̀ ló níyìn òun la júbà èèyàn kan ò sí júbà o. Mọ́mí Josephine àwọn náà máa júbà Bobby. Èmi náà ní ibà gbọ́mọ̀ bí wọ́n ibà òkínì kan dání kan sí ibò òkínì kan kí ni bàbá ẹnì kan ó sì kí àwọn ògùn yẹn gbà mí o. Ó dẹ̀ tún lè pè mí ní ibà ọ̀pá kọ́kọ́ àwọn òpèké ọkọ̀ àwọn sweet 16 mi mò ń jẹ́ bẹ́ẹ̀ kò sàrúgbó ń bí èmi náà ní ibà ọ̀pá parada níbi táyà ti ń parada tí ń dọ̀gá rẹ̀ parada ọ̀dà àyà nínú abala comment section abẹ́rẹ́ yẹn olólùfẹ́ wa èmi náà ní mò ń jẹ́ ibà sàn láàrin ajénímúni pẹ́kọ̀rọ̀ ṣùgbọ́n wọ́n bá ti rẹ́ni tí ò rìn sàn níwájú rẹ̀ ìwọ náà mọ́ rìn sàn níwájú rẹ̀ o ibà lè jẹ́ lìyìn náà rè ibà rìpọ̀tẹ́lì ibà rìn gìnìgìnì tí kú miyan ti kú yù rìn gìnìgìnì ó dá ẹja mọ́ rìn ara wọn gìnìgìnì kí n mọ́ waste time yẹn mọ́ wà bínú àná o àlè kàròyìn lánàá nítorí wọ́n ní ọba rán ni níṣẹ́ odò ọba kún iṣẹ́ ọba òsè wọ́n jẹ́ odò ọba òsè kánlu nítorí ẹ̀ àwọn ọmọ wo lódò ọba ọmọ àtẹnigbọ̀lá òrìjínà ọmọ wo ni mò ń sọ o àwa máa kánlu odò ọba tó ló mọjú àwa náà mojú rẹ̀ ń di èyí ló fà á tí a ṣe yàbàrà sọ́dọ̀ àwọn ọ̀gá wa lánàá láti mẹ́gà rally pé àwọn fẹ́ lo platform àṣírí oògùn ẹ̀sìn kò sí dáàsì kó lè dá náà ni àjọ ń fọwọ́ wọ́wọ́ kọ́wọ́ lè tètè mọ́ ni bẹ́ẹ̀ náà ni àjọṣepọ̀ ló dùn mọ̀ràn ìmọ̀ràn yìí nítorí wọ́n ní àjọjẹ ní dùn o ó dá o mo kí n káàbọ̀ lẹ́ẹ̀kan sí ẹjá mọ́ mú ẹnu lé ìròyìn kámọ́dé náà pẹ́nu gbogbo eléyìí tẹ́ bá pàdé inú abala lérèfé ayọjú lójú fèrèsé ni ó ti di àfihàn tí egun fi sọ ti míìsì mi èmi náà míìsì yẹn Ọlọ́run mo míìsì gbogbo ẹ̀yin ìyàwó mi ẹ̀yin bàbá náà mo míìsì ẹ̀yin náà o torí ẹ̀ mọ̀ jowú ní ìsìn alákọ̀ọ́kọ́ nú àkórí ìròyìn níbi táti mọ̀ dam tútù wájú táti mọ̀ tẹ̀lẹ̀ tútù ẹ jẹ́ á lọ sọ́dọ̀ presidency torí ọ̀rọ̀ tí wàá fẹ́ pèsè jẹ́ ọ̀rọ̀ ó ti di ohun ráyè bí orin Fẹlá ó di ìwọ ọ̀rọ̀ kọ́ọ̀tọ̀ lórí pardon táàrẹ Tinubu ṣe amúròyìn kan wá fún yín jẹta ẹ̀gbọ́n gbàgbé àkàròyìn lánàá amúròyìn kan wá fún yín jẹta gbogbo ẹ̀yin tí ẹ sì máa sọ pé ẹ fẹ́ pè wọlé live show èèyàn kankan ẹ̀yin lẹ́sìn ní live show time tá a sì mọ́ dúró yìí náà la ṣe live show anyways ìyún ti lọ́nà ọjọ́ tá a bá ṣe live show mi àátúnsọ pardon táàrẹ Tinubu mọ̀ sí ó mọ̀ ti ń dáwọ̀ owó lẹ̀ wọ́n ní 17 nínú àwọn tán pardon tán dáríjì wọ́n ní drug dealers ni wọ́n ní mẹ́láyè ló bá kóra rẹ̀ síta bí ọmọ ọjọ́ mẹ́jọ làwọn èèyàn náà bá gbá tẹ̀lé wípé ó yàǹsọ̀ ń bẹ́ẹ̀ á ṣe naming ceremony fún ó lóun kọ́ lóun ṣe naming ceremony ó ní ẹ wá wo ààrẹ yín ó ní kán kúkú scrap àjọ NDLEA mo ní kí ló dé ládùúrú iṣẹ́ tí àjọ NDLEA ń ṣe ó ṣe ní kán scrap wọn ó ní wọn náà wo list àwọn tán pardon ó ní àwọn ológun olóró ló pọ̀ jù ń bẹ̀ tán gbóògùn olóró àwọn drug addicts mo ní ẹ̀ ó ní bẹ́ẹ̀ ni oníṣòwò example àpẹẹrẹ wo ní olódò dẹ́n fi lélẹ̀ pé kán kúkú scrap NDLEA pé mọ́wákú ti mú oògùn olóró ajẹ́ pé wọ́n tún pardon wọn kú dídí 70 kì í ṣe 70 nìkan ní gbogbo èèyàn tán pardon o 170 something náà pardon ṣùgbọ́n wọ́n nínú 70 nínú wọn ní drug kìíní ni wọ́n ṣe tí ẹ̀wà rí kan bẹ́ẹ̀ ló jẹ́ ajínigbé ìròyìn wọnú ara wọn ni ó ti jí kan gbé nú àwọn agbẹjọ́rò rí sáànù sílẹ̀ tó jí gbé Ezekiel wọn ò porúkọ yẹn dáadáa ẹ bá ń lò bẹ́ẹ̀ àmójú rẹ̀ wá fún yín nígbà tán jí gbéńgbà náà tán release ẹ̀ wọ́n fi ìyà jẹ wọ́n wá rán Ọ̀gbẹ́ni lọ sí 25 years imprisonment ní wọ́n tí ì ṣe òfin pé kán máa pa àwọn ajínigbé ńgbà náà ni ó ṣe wá jẹ́ 25 years imprisonment ni pátápátá ó kéré ju oyè kan rán lẹ́wọ̀n gbére ni bẹ́ẹ̀ ni ajínigbé ti wá di pọ́ǹtọ̀ ó ti di tọrọ àtẹ́pẹ́ ni kò wọ́n rárá ó gbọ́pọ̀ àṣẹ̀wá àṣẹ̀yìnbọ̀ làwọn èèyàn bá pariwo wípé ẹ ti wá ẹni tán fìyà jẹ tán jí gbé mú ní ẹ̀rọ Nàìjíríà gbogbo ìgbésẹ̀ ìjọba sì máa ń yà ìlẹ́nu báyìí ìbọn ni wọ́n ń fún bandit amnesty ẹ ti bandit ju ajínigbé lọ ẹgbẹ́ agbésùnmọ̀mí ni bandit wọ́n sì fún amnesty sàn wà ní fún àwọn tó ń gbógun olóró
ní pardon bẹ́ẹ̀ náà lárábìnrin kan náà tó pa ọkọ rẹ̀ náà ìyún náà wà ń bẹ à ń bọ̀ ń bẹ lónìí náà ni kò ní dọ̀la bá ti wá kù ń bẹ tán à ń lọ sórí ọ̀rọ̀ Bùhálà ẹ wo wọ́n ti ń júwe ibi tán fòkùn sí lọ́rùn àkèrègbè wọn nítorí lórí ọ̀rọ̀ genocide ọ̀rọ̀ tó ti wá ó ti búrẹ́kẹ̀ ó ti di iṣu àtàyànyàn ṣùgbọ́n agbẹnusọ ààrẹ náà wá Bùhálà ẹ mọ̀ bí ṣe máa ń ṣẹnu òun náà wá ó lóun fẹ́ sọ̀rọ̀ sí wípé nítorí igbákejì ààrẹ ló lọ sí UN mo ní àwa náà mọ̀ kó lọ ọ̀ǹgà ó sọ̀rọ̀ kan bẹ̀ ó lọ́rọ̀ yẹn ni òun rí tí USA dì mọ́wọ́ tí wọ́n fi ń ṣe balabala mo ní ìwọ lẹ́nu rẹ̀ USA ń ṣe balabala ó tí ì mọ nǹkan kan ṣe bẹ́ẹ̀ ń halẹ̀ tẹ́lẹ̀ ẹ̀ ń pariwo kò rí bẹ́ẹ̀ kò ṣe kìíní kan ẹ̀ dúró ti USA kí lẹ wá ń bẹ̀bẹ̀ fún nísìn kí wàá ní gbogbo halẹ̀ yín náà rè àṣẹ gbogbo pakurumọ tẹ́ ń pakurumọ àṣẹṣe inú ìwé ni à ń bọ̀ ń bẹ́ aṣọ pọ̀ lọ́rọ̀ lórí ọ̀rọ̀ yìí bàbá ti wá kó ń bẹ̀ tán lọ sínú ìròyìn kan níbi tá a ti bọ́ tán ní ilé ẹjọ́ gíga wọ́n gba agbára lọ́wọ́ àwọn ọlọ́pàá Nàìjíríà àti ilé ẹjọ́ lower court láti má lè gbẹ́sẹ̀ lé àkáǹtì alákáǹtì yẹn afurasí tán bá furasí pé wọ́n lẹ́tọ̀ọ́ wọn ní agbára tó bá ti jẹ́ lower court tó bá sì jẹ́ iléeṣẹ́ ọlọ́pàá pé wọ́n lẹ́tọ̀ọ́ wọn lágbára láti gbẹ́sẹ̀ lé àkáǹtì alákáǹtì pé àwọn tó lágbára ẹ̀ ní kan fílẹ̀ kan mọ́ sí à ń bọ̀ ń bẹ́ẹ̀ á fún yín lẹ́kùnrẹ́rẹ́ ròyìn bàbá tí wàá kó ń bẹ́ tán á wà tún sáré dé ọ̀dọ̀ Umahi níbi tó ti ganu sí Mike tó ní presidency not yet south east turn ó ní kò tí ì kan àwọn ó láǹ sí máa pè yín gbogbo èèyàn ọmọ Ìgbò ó ní presidency kò tí ì kan yín mo ní o ti ẹ̀dá ara ilé yín náà ló ń pe àkíyèsí yín ṣe à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là bàbá tí wàá kó ń bẹ̀ tán níbẹ̀ náà láti fún yín lọ́pdéètì ti Kánú gbogbo àwọn ẹgbẹ́ ìsọ̀rí nílẹ̀ Ìgbò táwọn náà ti ń fọwọ́ sí ìwọ́de wípé fẹ́ ṣèwọ́de wọn ló ti ẹ̀dá kó gbogbo ẹ̀ pọ̀ àti ibi tí David Umahi sọ̀rọ̀ sí lórí ọ̀rọ̀ ti Mákindé Ṣèyí Mákindé ó ti dá padà fún ní a student lòun o bẹ́ẹ̀ náà ló sì sọ ó mú kíní báyìí ló ń wọn ojú títì ló ń wọn gbogbo ẹ̀wọ̀n ní professor of practice ó sá ti sọ ó ní òun fẹ́ ṣe lálàyé gbogbo inú tó bí òun ní ọ̀dọ̀ Arise TV lọ́jọ́ sí tí Rufai ò ṣe gbàùn láàyè kó ń ṣe gbogbo àlàyé tó ń fẹ́ ṣe ó lóun fẹ́ ṣe mo ní ó dáa àfọ̀n láàyè ó kúkú ṣe gbogbo calculation tá à ń bí tẹ́ ẹ bá gbọ́ iye bílíọ̀n ní o per kìlómítà o ó ti fún wa ní per kìlómítà rẹ o à ń bọ̀ ń bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ́là o bàbá tí wàá kó ń bẹ́ tán a tún lọ sọ́dọ̀ mínísítà Tinubu mi o tó tún fẹ̀sùn kan o ìkànsẹ̀ ìfiṣẹ́ lẹ̀ ni ìkànsẹ̀ ó ṣe kọ̀wé fiṣẹ́ lẹ̀ wọ́n tún ti gbé ẹ̀sùn míì tó ní í ṣe pẹ̀lú sabuké lòdì sí the best minister lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu ẹ̀ mọ́ ní ti ń jẹ́ bẹ́ẹ̀ mọ́ best minister kì í mọ̀ wíkèbó bẹ́ẹ̀ ààrẹ Tinubu dárúkọ rẹ̀ nínú broadcast wọn ní October 1st à ń bọ̀ lórí ọ̀rọ̀ rẹ̀ ṣé wọ́n tún fẹ́ lé mínísítà míì lọ ó dà ẹ wo ìròyìn tó ní gbáǹkọ́gbì ní o bá a bá ti wá ṣe tán bẹ̀ à ń lọ sí ọ̀dọ̀ ìjọba Ọ̀yọ́ níbi tí ọ̀gá ọlọ́pàá ń bẹ̀ tán ti ganu sí máìkì ìwé pé ẹ wá o ń bọ̀ àwọn aládẹ́rẹ̀ kó ti dé o gbogbo àwọn báńdíìtì àwọn agbésùmọ̀mí Fúlàní darandaran tí wọ́n ń dáràn ní Kwara tí ọwọ́ àwọn agbófinró ọwọ́ àwọn ológun ojú òfurufú tó ti ń tẹ̀ báyìí tó ti ń ràn pé wọ́n ń sá kíjokíjo kiri o pé wọ́n sì rí ibì kan sáwọ̀ ibi ògiri ti lanú lẹ̀ lálàǹgbà wọn àrògìdìgbà wọn tí ń wọ òwe pé bó lẹ́ẹ̀ṣẹ̀ ṣe o àpò ló ti ẹ̀dá lẹ́nu ọ̀gá ọlọ́pàá wọn náà gbégbèsè wọn rìnrìn àjò wọn gbéra ọkọ̀ ìbò tiẹ̀ jẹ́ wípé resources já wọn ń tàn mọ́ àbọ̀ bẹ́ẹ̀ á sọ púpọ̀ lọ́rọ̀ òun náà láwà kó mọ́ ti bí Aláàfin torí wọ́n ní Aláàfin gbìyànjú fáwọn gan àwọn agbófinró ló sọ bẹ́ẹ̀ àfi bá a tún ṣe rí fọ́nrán mi tí wọ́n ń pariwo lé Aláàfin lórí tán ti géètì mọ́ wọn níbi ìvẹ́ǹtì kan tí wọ́n lọ mọ́ ní kí ló dé wọ́n láwọn Igbó Ọ̀rà youth wọ́n náà fẹ́ gbowó lọ́wọ́ Aláàfin owó kíni eléyìí tẹ́ ẹ bá ń wá ẹni tó bá lórí gbogbo lẹ̀ lọ́yọ̀ọ́ Igbó Ọ̀rà ìsọ̀yọ́ ni bó ló ṣe jẹ́ kí ló ṣẹlẹ̀ gangan mú bọ̀ wá fún yín àfún ilẹ̀kùnrẹ́rẹ́ ròyìn bá a bá ti wá kó ń bẹ̀ tán á ń lọ tààrà irọ́ inú bẹ́ẹ̀ náà ni inú àkójọpọ̀ ròyìn ní ṣùgbọ́n àkómọ́ ti Umahi ni nítorí àwọn tó fẹ̀sùn kan Umahi lọ́jọ́ sí àwọn diaspora wọ́n ti ganu sí máìkì arábìnrin yẹn ó lóun ò ní gbà ó lórí òtítọ́ àtòdodo lòun wá ó ní gbogbo alẹ̀ tí Umahi ń ha
ó ní àpò rẹ̀ ló ń há sí torí ó dà pé agbára ti gun woman náà sìn àtàwọn diaspora investor tó kó lẹ́yìn ìgbà tí Rufai tó gbéná wojú Umahi gbogbo ẹ̀ àmú wa lábala ti Umahi àti lábala ti Umahi báyìí nínú àkójọpọ̀ ròyìn náà ni tá a bá ti wá kó ń bẹ́tẹ̀ lè tá a fi káde gbogbo rẹ̀ ńlẹ̀ á gbé yín dé ibi tán ti wọlé ní Ọkọ́ta. Mo wá ń gbélé ìmọ̀ lágbára o ṣé lè tán wó lọ́jọ́ sí rè wọ́n ní rárá wọ́n ní 17 houses míì náà tún ti wó wọ́n ní àwọn tí wọ́n sì fún wọn ń wèé tó jẹ́ àjọ tó ń rí sí bí wọ́n ṣe ń ratify ọ̀rọ̀ ọlẹ̀ àti ìkọ́lé ní Lagos State wọ́n náà ní ọ́fíìsì mbẹ̀ tán àwọn náà sì fún wọn ń wèé. Mo ní ọ̀rọ̀ ti kọjá pé àjọ kan fún yín níwèé o bí nǹkan bá rọ́ǹgì ó rọ́ǹgì ni o ó dùn mí gan lóòótọ́ ẹ bá rí nǹkan tán bá jẹ́ mo ní wọ́n tún jẹ́ káwọn èèyàn pọ̀ sí ni àwọn tó ti wà ń kàtígórì pé àwọn rọ́wọ́ mú lọ sẹ́nu tẹ́lẹ̀ ẹ bá rí bọ́n ṣe ba ọjà jẹ́ ba ṣọ́ọ̀bù jẹ́ gbogbo tó wà nú ẹ̀wọ̀n ẹ̀jẹ̀ kan ráàyè mu ta ló wá jẹ̀bi sàn tó kọ́lé sí etí gọ́tà ni àbọ̀n àti kànáà àbáwọn tó ń wò wọ́n ràn wípé ẹ máa kọ́ tán kan sì ń pera wọn ní àjọ kan tán sì ń gba owó lọ́wọ́ wọn tẹ́ wá dé ní ìsìn tẹ́ wá ní fèkì ni kí lẹ̀ ń wò tán fi ń fèkì aráàlú síbi ara responsibility ni àyà ní responsibility aráàlú náà ni wípé kó náà lọ sáláùsà kó lọ ṣiṣẹ́ ìwádìí kó tó kó wọlé pé anybody ló lè present ara ẹ̀ gẹ́gẹ́ bí olórí àjọ mo ní onílòótọ́ ni oníṣẹ́yìn lè ralẹ̀ ní ìsìn àbẹ́ kò owó tọ̀gùn owó onírú owó aláta owó ojú eégún owó inú òtútù kórè kò ní ìsìn wà lẹ́fẹ́ ralẹ̀ àwọn developer kan wà mọ́ pọ̀nù wọ́n tún wá mọ́ àyà tó bá sì ti ń dẹ́rù báyìí pé wá tẹ́ ẹ bá tètè ra nísìn ẹ kọ́kọ́ kó balance kan kẹ́ ẹ fi secure lẹ́yìn ẹ kó balance wà náà ẹ mọ̀ san yòókù létà ká mọ̀ pé ilẹ̀ ní irọ́ ni o wọ́n bá ti ń kan ọ lójú pé ẹlòmíà tó ra ó ń ta wàràwàrà kò ta wàràwàrà lọ́ọ̀bì kankan wọ́n ń kan ọ lójú láti rà ní ìwọ ni kó gbéra lọ sí aláwùsá wọn lè lé ọ̀nbẹ lọ sí office of the surveyor general náà mọ̀ pé olórí surveyor láláwùsà sọ pé o fẹ́ chat o fẹ́ wojú ilẹ̀ ibi báyìí ló wà location ibi báyìí ló wà ṣé government acquisition wà lórí rẹ̀ ṣé incumbrancy wà lórí rẹ̀ àbí òsì wọn gbé ìgbésẹ̀ yóò save any many things ọlọ́run ọba mọ̀ ò ní kówó ságbọ̀n o a ní rí jù báyìí lọ nínú gbogbo àkórí ìròyìn wa ní pápápá ẹja wa wọnú abala tí ọmọ tẹ̀lé abala sanwó-wọlé ẹja ya picture ẹ sì cheese ẹ ṣe mo sin ọlọ́ọ̀sà ó yá ojú yín lè mọ́ mi Grace olùsòótọ́ ẹ bú sẹ́rìn ayọ̀ làwọn afi ń pọ̀ tí ẹ̀ ń bí ó yá ẹja wà mọ́ra wa pẹ̀kì àfi pàkà yọ̀ọ́yà kò ní yẹ ẹ lẹ́ o a lè pè ní news flash ẹ lè pè ní flash news àwa máa dorí òyìnbó kọlẹ̀ ń bí ni o alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹ jẹ́ á dé Ìbàdàn níbi tí àwọn aráàlú kan ti ń ké sí ìjọba Mákindé pé ṣàánú àwọn o jọ̀ọ́ o mọ́ wọlé dé ọ̀dọ̀ àwọn o ń ṣe títì lóòótọ́ ẹ náwó ribiribi ẹ mọ́ wàá fìkan gbà kan lọ́wọ́ àwọn ẹ jọ̀ọ́ ilé ìtiwà ń bẹ tipẹ́ àwọn òkọ̀lé sójú àgbàrá ń tà àwọn ò dàbí àwọn ará Èkó àwọn ò dàbí àwọn ọmọ Ìgbò ẹ bá ti ẹ̀rí tá a bá dénú ìròyìn tàn ọmọ Ìgbò yẹn kì í sọmọ Ìgbò nìkan náà wọlé rẹ o ó ní bọ́ọ̀ ìkan tó ń pè ní Ọlá of Lagos wọ́n wọlé tí wọ́n wó ibi títí ń ta mọ́tò ẹ ti mọ̀ Ọlá of Lagos is plenty ẹ ti rántí wọ́n wọlé tí ẹ náà kì í sì sọmọ Ìgbò à ń bọ̀ lórí ìyẹn náà àkójọpọ̀ ìròyìn ṣùgbọ́n ẹ bá ń tẹ̀sí báyìí ẹ jẹ́ àwo ti Ìbàdàn níbi tí wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba Ṣèyí Mákindé ẹnjìníà pé mọ̀ ṣe bíi ti Umahi o wọ́n wọlé dọ́dọ̀ àwọn ẹ bá ń tẹ̀sí ilé agbára. àwa náà Dr. Ṣèyí ọmọ Mákindé ẹnjìníà ó gbé wa lórí sókè àmọ́ ká má bàa kábàámọ̀ lé lórí kájọ ká má wòlé lé a lórí mọ́ tí ó fi jẹ́ oore fún wa títí dọjọ́ alẹ́ tí ó jájẹ́ mọ́nu tínú wọ́n dò sí ẹni kí wọ́n bá wa dínkù agbára wọ̀ ká. lájùlọ ẹnjìníà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé nígbà tí circular road yìí dé sí Arójẹ̀ka àdúgbò wa dàgbàsókè ṣùgbọ́n nígbà tó dé tí dàgbàsókè dé oríṣiríṣi ilà ìlò ló dé bá wa ní inú community kí ọlọ́lá jùlọ wa kí wọ́n bá wa síjú àánú wa pẹ̀lú ní orí ọ̀rọ̀ circular road yìí lórí ọ̀rọ̀ 75 or 500 meter ẹ dákun kí wọ́n bá mú ju 75 meter lọ kí ó lè bá jẹ́ pé ìdàgbàsókè àwa tó bá ní ibi báyìí kó lè jẹ́ pàwọn náà láàlò ìgbà yí gbádùn rẹ̀ ẹjọ́ bá wa sọ fún ọlọ́lá jùlọ ọlọ́run ìjọba jẹ́. Yes, setback.
for as a matter of fact, I know lately most of the setback demolished properties there, they've been paid. So I don't know if, except you don't have the proper document of your buildings. In tá à ń sọ ni pé àfẹntí ò bá ní ìwé ilé ẹ̀ lọ́wọ́ nìkan ni ò tí ì ní gbowó ẹ̀. Èmi mọ̀ pé as a matter of fact, because environment mo wà ẹ mọ̀ mí, environment lèmi wà tẹ́lẹ̀. Mo ṣẹ̀ dé lọ́rọ̀ ọ̀nà yìí ni mo dẹ̀ mọ̀ pé commissioner of land, we've discussed it at the ESCO. They've asked them to pay it. In fact, they've disbursed some money on the payment of people on this circular road. I can say that. But I haven't even said that. We will communicate what they are saying to His Excellency. I mean, Excellency is someone that is, has the art of, has the concern of people at heart. We will communicate, and I know he will respond accordingly. Oh no, let's go and wá sáré dé Rome bí. In fact, Ààrẹ Tinubu, èmi ò tiẹ̀ mọ̀ kàn ń bọ̀ ní Rome. Wọ́n náà ti dé Rome. Kí náà wá ṣe? Wọ́n ní wọ́n pè nǹkan kan ní Akaba, process heads of state and government level meeting focusing on the security crisis in West Africa. Wọ́n ní nídìí èyí Ààrẹ Tinubu gbọ́dọ̀ wà ńbẹ̀. Wọ́n ní kì í sàn nìkan àìmọye àwọn olórí orílẹ̀-èdè tán náà péjú jọ síbẹ̀, pàápàá jùlọ àwọn ti West African bí níbi tí ìlò ìdààmúdààbò àwọn Boko Haram àti àwọn bandits, àwọn agbésùnmọ̀mí tí ó ti gbilẹ̀ jà. Wọ́n ní wọ́n fẹ́ rè sí meeting. Pope náà wà ńbẹ̀. Bí mo ṣe ń wo yìí, wọ́n sì sọ wípé it will bring together head of state and government, senior intelligence, military officials from African countries and representatives of intergovernmental and non-governmental organizations to discuss the evolving security challenges in West Africa. The Agaba process, a counter-terrorism initiative launched in 2015 by King Abdullah of Jordan and co-chaired by Jordan and Italy, seeks to strengthen global cooperation against terrorism and violent extremism. Wọ́n sáà níbẹ̀ ni ààrẹ yín lọ́mọ wa ń wò pé Jordan tó jẹ́ pé ká tó fọ̀ jihadisi àtàwọn oníjàgíjàgàn wọ́n ti mọ̀ pariwo pé lọ skul ńbẹ̀ ṣe kinní kan ńbẹ̀. Eléyìí lágbára o. Ó dà bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ tún wá mọ́lẹ̀ mọ́ níbi tí a ti ń gbọ́ tí presidency tán sọ wípé bọ̀dá Wálé Ẹdùn tá a mú wá fún yín jẹta nínú ìròyìn wípé wọ́n ṣe yẹ̀yẹ́ níbi tán ti lọ defend the report bọ́n ṣe ń náwó, bọ́n ṣe ń ṣe bọ́jẹ̀tì ètò òṣùná. Àfi bá a ṣe gbọ́ pé ó rẹ̀ wọ́n, ara wọn ò yá o, ara wọn ò le. Mo ní kí ló ṣe bọ̀dá Wálé Ẹdùn làwọn èèyàn bá ń gbé wípé kí presidency yọ wọ́n ní o, pé kán mọ́ fi aláìlera kán mọ́ fi ṣe mínísítà. Mo ní gbogbo mínísítà wá dáràn lábẹ́ ìṣèjọba Ààrẹ Tinubu, ṣùgbọ́n presidency iléeṣẹ́ ààrẹ ti wá dáhùn wípé kò tó bẹ́ẹ̀ ṣe ń pọ̀n yìí, ó rẹ̀ wọ́n lóòótọ́ nígbà tí ìṣe machine kì í ṣe robot. Yóò máa ń rẹ̀ yàn. Ẹ̀yin tẹ́ ń gbé kiri náà ṣé kì í rẹ̀ yín náà tẹ́ wọ́n lo paracetamol tẹ́ wọ́n lo ìmí àgbo ní sá ojoojúmọ́ àgbo lékólékó ìmúkúmu ẹ lọ́wọ́ jẹ́. Lọ́rọ̀ kan wọ́n wá ní kò sí tátà fún yanyan pé kò sí wàhálà, ẹ mọ́ wà agitated, ẹ mọ́ wà fearful, ẹ mọ́ wà scared pé your minister is doing good, pé no plans for replacement, pé it shall be well with Wálé Ẹdùn. Ó dá ilé ìtàwọn fi ká tó káde rẹ̀ lẹ́ẹ̀já lọ sọ́dọ̀ àwọn agbábọ́ọ̀lù Nàìjíríà níbi tá a ti gbọ́ wọn ní ọkọ̀ bàálù wọn ó mọ̀ ilẹ̀ fẹ́ yọ ó fẹ́ tasẹ̀ àgẹ̀rẹ̀. Mo ní kí ló dé, wọ́n ní orí ló kó ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles yọ lọ́wọ́ ikú ọkọ̀ òfurufú o. Wọ́n ní ikú tó bá fẹ́ pani tó bá sí fìlà lórí ẹni, wọ́n ní ó yẹ kí olúwa rẹ̀ mọ́ dúpẹ́ ni o, kó mọ́ dúpẹ́ lọ́wọ́ àláùrà. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù ilẹ̀ wa Super Eagles tí ọkọ̀ òfurufú ti ń gbé wọn bọ̀ padà sílé láti Polokwane, South Africa, tó balẹ̀ ní pàjáwìrì emergency landing ní Luanda, orílẹ̀-èdè Angola, láti dènà ìjàmbá tó lè mú ẹ̀mí lọ́mọ ní mélòó ni wọ́n. Ọlọ́run ẹ ṣé o. Ìbà báàdì abẹ́ẹ̀mọye wọn ni. Gẹ́gẹ́ bí àjọ tó ń rí sí eré bọ́ọ̀lù lórílẹ̀-èdè yìí NFL ṣe ṣàlàyé, bàálù value jet tó ń gbé ikọ̀ náà láti Polokwane, South Africa lọ sí Uyo fún ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò wáyé lọ́jọ́ Ìṣẹ́gun fún ti ìdíje ife ẹ̀yẹ àgbáyé ọdún 2026 tí wọn yóò ti kojú ilẹ̀ olómìnira Benin Republic. Wọ́n ní ibẹ̀ ni bàálù náà tó ti develop fọ́ọ̀tì o. Awakọ̀ náà tètè ṣe bí akọ́ṣẹ́mọṣẹ́, ó darí bàálù padà sí pápákọ̀ òfurufú Luanda láti dènà ìjàmbá. Yóò sì dáa fún awakọ̀ yẹn
tó tètè gbégbèsè aṣáàdúpẹ́ pé nǹkan ò sẹ̀mí wọn o ilé ìtàwọn fi káàdì abala àti ìsánáwọlé ńlẹ̀ ẹjẹ́ àdọ́dọ̀ Bonsue Fuji bàbá wa dáadáa gbogbo ilẹ̀ mọ̀ bí ẹni mo wó Adéwálé Àyùbá níbi tí ọ̀rọ̀ ti ń fò lórí ọ̀rọ̀ ìgbéyàwó wọn láìpẹ́ ìwọ́n náà kọ̀yàwó lẹ̀ wọ́n ní àwọn ọmọ tán bí fún wọn kì í ṣe tiwọn nǹkan lẹ́yìn awuyewuye tó gbòde láìpẹ́ yìí pé gbajúmọ̀ olórin Fuji ni Adéwálé Àyùbá ti kọ ìyàwó rẹ̀ sílẹ̀ àwọn èèyàn wọn gbé oríṣiríṣi àti pé òun kọ́ ló ní àwọn ọmọ tí ìyàwó náà bí olùdásílẹ̀ Bonsue Fuji náà ti wá ṣàlàyé kíkún lórí ọ̀rọ̀ yìí o àti àtàwọn kọ sí fífẹ́ ju ìyàwó kan lọ o nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tí Adéwálé Àyùbá ṣe pẹ̀lú ìwé ìròyìn Punch ló ti ní kò sóhun tó jọ pé òun kọ ìyàwó òun lẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń gbé kiri wọn láwọn ò kọ ìyàwó àwọn lẹ̀ o pé we are the people we make you happy we are HAPPY we are the people who make you happy o. Wọ́n ní happiness ló bá dé kò sí tó jọ nínú ìfọ̀rọ̀wérọ̀ wọn kọ ìhà tó kọ sí ọ̀rọ̀ tí wọ́n sọ pé sọ́kùnrin lè fẹ́ ju ìyàwó méjì lọ nígbà tó ń ṣàlàyé nípa ìhà tó kọ sí ìyàwó rẹ̀ tí wọ́n ló kọ̀ sílẹ̀ àti fífẹ́ ju ìyàwó kan lọ. Olórin Fuji náà sọ pé lára nǹkan tí ìròyìn òfégè nípa ìgbéyàwó mi fi ń dùn mí gan-an nìyẹn irọ́ ni ìròyìn náà kò wá láti ọ̀dọ̀ àwọn ẹ̀ka ìròyìn tí èèyàn lè fọkàn tán àwọn tí wọ́n kàn fẹ́ pawó sí àpò ara wọn ló ń gbé kiri o. Nígbà tí a gbọ́ ìròyìn náà èmi àti àwọn ẹbí mi kàn rẹ́rìn ni ọmọ 4 ni mo bí gbogbo èèyàn ló mọ Àyùbá àwọn ẹbí mi dẹ̀ máa ń fi mí yangàn ní gbogbo wa la mọ̀ pé irọ́ ni kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ Ọlọ́run ló ṣètò ìgbéyàwó tó sì pàṣẹ rẹ̀ èèwọ̀ ní kọkùnrin má níyàwó nílé o Ọlọ́run ṣètò ọkùnrin àti obìnrin kan kì í ṣe obìnrin méjì ẹyọ kan náà ni Ọlọ́run kò dá Ádámù àti Éfà rẹpẹtẹ Éfà kan ló dá ọ ẹ ti gbọ́ gbogbo ẹ̀yin aláya púpọ̀ bíi ti Bobby ẹni dandan gbì ṣùgbọ́n téèyàn bá fẹ́ yàwó kan sí òní mọ̀ fìyàn sakọ àwa ṣe marriage counseling ìròyìn labá wa ó dà ní ríjù báyìí lọ lábala ti Sanwó-Olé ní pápá ọ̀pá ẹ̀jẹ̀ ń pa àyà kó wa gbé wa débẹ̀ nù abala ẹ̀yìn olólùfẹ́ wa abala comment section àyà ó yá mọ́láàgùn jìnnà pápá ní òsì o òǹdódì o. mo máa tún kí n káàbọ̀ sínú abala comment section abala ẹ̀yìn olólùfẹ́ wa ẹjẹ́ àdọ́dọ̀ bàbá wa bàbá àdè wọ́n ní yes you can learn about Ifá oracle and have the knowledge without being a babalawo. Bẹ́ẹ̀ náà ni at Fasasi Hassan wọ́n ní ọ̀gá Bobby ẹ kú iṣẹ́ takuntakun tí ẹ̀ ń ṣe fún àtúnṣe ilẹ̀ wa ọ̀rọ̀ kábíyèsí wà lágọ̀ọ́ ìwòye kì í ṣe kékeré o gbogbo ilẹ̀ oko àgọ́ ìwòye láti ìdágolú oko ìsámúrò oko akò lọ́sì lágan abápanu arẹ́dì lóde màmú àwọn orúkọ ìpọ̀ ọ̀pọ̀lọpọ̀ oko tí wọ́n fi dáko fún iṣẹ́ àgbẹ̀ ní kábíyèsí ti tà tán fún àwọn estate developers pé oko ìyá àti bàbá àwọn ní tipátipá oko obì oko kòkó farm kola nut farm kòkó farm oko àgbọn gbogbo ni wọ́n gbà lọ́wọ́ wa. He is putting the community on a keg of gunpowder. Please help appeal to him ká tún bẹ̀ wọ́n ni wow. You can sample people's opinion on the matter. Ẹ bá wa bẹ̀ kábíyèsí kó fi àwọn aráàlú lọ́kàn balẹ̀ torí ìtàn kò ní gbàgbé ohun gbogbo tí a bá gbélé ayé ṣe. Lè lágbára ẹ̀rí mi látún rí yìí o ó di ẹlẹ́ẹ̀kẹta báyìí o ẹ̀rí mi látún ní yìí o kábíyèsí wọ́n ní abẹ́yìn ní báyìí o wọ́n ní abẹ́yìn ní ẹ̀bẹ̀ náà ní abẹ́yìn kábíyèsí ẹ jọ̀ọ́ láyé olúgbọ́n ó mọ̀ ṣe tiẹ̀ ó yàn pérégedé wọ́n rántí Tàrẹ̀sà náà o Ọ̀ràngún Léèlà náà ṣe tiẹ̀ o ẹ ṣe ń táwọn èèyàn ò fi rántí yín sí rere o à ń bẹ̀yìn ni o à ń bẹ̀yìn wọ́n ní à bẹ̀yìn ni. ó dáa wọ́n ti gbẹ́bẹ̀ ẹ́ rí i pé àtúbọ̀tán rẹ̀ ó dáa ẹja mọ̀ retí. Bẹ́ẹ̀ náà ni Ajíbúà Babátúndé Johnson wọ́n ní Mr President òṣùwọ̀n tí ẹ fi wọ̀n fún Jonathan tíyín náà ń lòdù lọ́wọ́lọ́wọ́ ń lòdù bàbá Tinubu ẹ má fọ́ ẹ lè escape ẹ rárá. At Jones Akínṣẹ̀yẹ wọ́n ní Bobby wọ́n ní orin yẹn ti wọ̀nyí lára ẹ kú iṣẹ́ takuntakun Bobby Ọlọ́run yóò jẹ́ kí ó bọ́ sí àmì o Yorùbá nation ó bọ́ sí. Bẹ́ẹ̀ náà ni àtò Yẹmí Sàláù wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ṣé ẹ rí ọ̀rọ̀ Nnamdi Kanu yẹn lótìtọ́ òun náà ní lọ́wọ́ ṣùgbọ́n àwọn Ìgbò ni wọ́n wà nídìí ọ̀rọ̀ Kanu o pé kòkòrò tí ń jẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ ló wà Ọlọ́run nìkan ló lè jà fún Kanu Ọlọ́run ó sì jà fún un. Bá mi Olúwadésínà wọ́n tẹ lọ́ọ̀bù sí abẹ́ náà ni mo rí adé ọ̀kìn kì í ṣe tẹyẹkẹyẹ nínú oko
wọ́n gbàdúrà fún wa, àdúrà yín ti gbà lórí wa, tiwa náà ti gbà lórí yín. Mọ́ mi Fúnmilọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ àwa ọmọge happy weekend ẹ kò ní jìyà lọ́jọ́ alẹ́ àmì o àtẹ̀yìn náà o kákí àyà wọn ní kí ọ o wọ́n tẹ love sí àti nǹkan panu we love you too bẹ́ẹ̀ ṣe love wa. Àtọ́láyínká Àgúnbíadé wọ́n ní mo wà nínú pléènì tó ní emergency landing ní Accra, Ghana. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa gúnlẹ̀ láyọ̀ àti àlàáfíà. We spent 2 nights in Accra, Ghana. Ṣé plane tó ń lọ USA tán sọ́ngbà yẹn tán ní ó ní emergency kìíní ní bẹ́ẹ̀ náà ni tàwọn Super Eagles náà o òun náà ní emergency stopover lóyè ní agbára o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó kó yín yọ o yọ ọmọ kó ayọ̀ náà ni. Mọ́ mi Fọlákíà with Heart Angels wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby may God bless you àmì o mi ò sí ní àráǹdì ni kò jẹ́ kí n máa rí news yín wò nítorí data ṣùgbọ́n mo máa try ẹ gbìyànjú Ọlọ́run ó bá yín ṣe yóò fún yín ṣe ó dà yóò bá yín ṣe ni yóò bá yín ṣe ládùúrà wa ń bí. Ẹ jẹ́ wá lọ tààràtààrà sí ọ̀dọ̀ at òkè ńlá Adédọ̀tún bá mi dáadáa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby olùkù mi ohun ìwúrí ló jẹ́ nígbà tí mo rí Ọọ̀ni olórí aládé nínú ààfin Ògúnṣú Àmọ̀dákẹ́kẹ́ tí wọ́n jìjọ ń dọ̀wẹ́kẹ́ kí ọba tọ̀hún aláṣọ pupa kó kọ́ ọgbọ́n tó pọ̀ nínú àjọṣe irú eléyìí ò ṣe apá ò ní ká alápákápá àpábíò yìí ni àbí òun ni òun wúbò kiri ẹ kú iṣẹ́ olùkù mi àtàtà love you wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu we love you too bá mi bẹ́ẹ̀ náà ni mọ́ mi Abọ́láńlé Ògùndọ́lá wọ́n ní mo kí Ọọ̀ni pé wọ́n kó àgbà tí kò bá bínú lọ́mọ rẹ̀ ń pọ̀ o ẹ káàbọ̀ Ọ̀gbẹ́ni Bobby àti àyà sórí ètò tòní o love from Mama Dollar wọ́n tẹ love sí a. Mọ́ mi Dorcas Jalo wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àyà you are too much Ọlọ́run ló farahàn ògo Ọlọ́run ni wọ́n ní we love you wọ́n tẹ love sí a wọ́n bú sẹ́rìn just God talented man you be o àlùgọ́ Ọlọ́run lẹ́ ń rí kí làwọn àjámọ́. Mọ́ mi Grace Olùṣòótọ́ wọ́n ní wọ́n ń pe ara wọn ní orúkọ ọ̀daràn nítorí àwọn náà ni wọ́n rí ara wọn tán àbẹ́ẹ̀ rí olè ló mẹ́sí olè tọ́ o wọ́n ríra wọn tán dáadáa kò sí irọ́ nínú ọ̀rọ̀ wọn wọ́n kàn fẹ́ máa fi irọ́ bojú nísinsìnyí ni ṣé Àpábíò àti gbogbo wọn kì í ṣe ọ̀daràn ni ṣùgbọ́n wọn yóò rí ní àṣẹ Ìlédùmarè. At Ajibowa Babatunde Johnson wọ́n ní ẹ wo brọ́dà mi ọ̀rọ̀ táàsì yìí sì máa di yanpanyanrin ṣé àwọn agbésùmọ̀mí náà á máa san táàsì ni a sáà mọ gbogbo ibi tí wọ́n ti gbà lókè ọ̀yà àbí eré àwọn yẹn kì í ṣe ara Nàìjíríà mọ́ ni àbáwọn tán gba táàsì lọ́wọ́ ọmọ onílù náà ẹ wá ń retí kán wá san táàsì. ẹ já lọ́dọ̀ mọ́ mi Josephine Aláwìyé wọ́n ní Òbí àtàyà mo júbà yín Ọlọ́run ní kẹ́ ẹ júbà mọ́ mi mo ti sọ fún yín ẹ mọ́ jùbà yẹn o Ọlọ́run la gbé fún àfi pàkà mo sin olóòṣà odidi mọ́ mi ẹ̀rọ àmọ́ júbà wa ibà gbé wọn débẹ̀ ẹlẹ́dàá yóò máa ṣe aláàbò yín àmì àdúrà ni ẹ mọ́ gbà fún wa. wọ́n ní pẹ̀lú àlàáfíà àṣẹ Ìdùmarè ẹni tó bá ń bínú yín kó lọ sódò lọ́wọ́ omi ò gbé lọ. Oòduà nation no going back soonest from London wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu mọ́ mi yóò dáa fún ìwọ̀n ní 180 ẹja wá dọ́dọ̀ mọ́ mi Stella wọ́n ní wọ́n pe ara wọn ní orúkọ ta ni ò mọ̀ tẹ́lẹ̀ pé olè ló mọ̀ ṣe olè ń tọ̀ ní lórí àpáta àwọn olè ọlọ́ṣà àlọ́ kí olóhùn kígbe. At olórí Sadé Lótò wọ́n ní General Bobby ẹ̀kú iṣẹ́ ọmọ mi Ọlọ́run ní ṣiṣẹ́ rẹ̀ nú ayé wa o wọ́n ní akúṣẹ́ takuntakun àwọn Ìgbò wọ́n kan Sowore lábùkù Sowore ọ̀tá Yorùbá ni wọ́n tẹ lọ́ọ̀sì a bẹ́ẹ̀ náà ni mo rí flower. Mọ́ mi ò Yẹmí Sàláò wọ́n ní mo kí yín Ọ̀gbẹ́ni Bobby akú gbádùn òpin ọ̀sẹ̀ ohun tí mo fiyèsí ní ọ̀rọ̀ ọba ni pé àpò ọba ti gbẹ kó tó dé orí oyè kò mówó débẹ̀ kò tọ́ba tẹ́lẹ̀ kó tó jọba kì í ṣe atọ́ba tẹ́lẹ̀ ìdí nìyẹn tí ogun ológun ṣe ràn mọ́ wọn lójú Oòduà nation tètè dé o ayé ń dàrú lọ wọn tẹ̀lé ọ̀sẹ̀ ajẹ́ pé ọba tó bá dúró déédéé tí Ọlọ́run dá ọlá mọ́ ọlà mọ́ kò ní mọ́ dórí òye mọ́ talẹ̀ ńlẹ̀ bẹ́ẹ̀ náà ní ẹja dọ́dọ̀ mọ́ mi Tóyìn Adéoyè wọ́n ní honourable Ọ̀gbẹ́ni Bobby tí a pẹ̀lú ambassador àyà ẹkú weekend o ibà wẹ̀dẹ̀ àti wẹ̀dẹ̀wẹ̀dẹ̀ ibà bòsí ibà fayọ̀kọ́ tí yọ yẹ yín kò ní yẹ̀lẹ̀ láṣẹ Èdùmàrè àjúṣe rí dédé ẹni o wọn tẹ̀lé ọ̀sẹ̀ àti nǹkan pàánù àìjẹ̀bù pọ̀ ń bí o ẹ má gbàgbé ọ̀rọ̀ àgọ́ òwòye bá wa rí sí o bẹ́ẹ̀ náà ni bá mi Richard Bídàpọ̀ bó o níṣẹ́ ìbínú sí mi mọ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby thank you my wife says she can't wait for your news every day I'm the one cooking in the house if your news falls to the time of our news you will always be happy wọ́n tẹ̀lé ọ̀sẹ̀ àti nǹkan pàánù bá mi ó mọ ọbẹ̀ sí
bẹ́ẹ̀ náà ni ẹja lọ́dọ̀ mọ́ mi tó yàn Adéoyè mo tún padà rí bí wọ́n ní CSI ti a gan-an ni bàbá 10 double blessings wọ́n ṣe tuale congratulations once again ọmọ ọlọ́jọ́ ìbí wọ́n tẹ love rẹpẹtẹ long life and prosperity enjoy. mọ́ mi Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ o mọ́ mi mò ń kí yín o ẹ jọ̀ọ́ kí ni iṣẹ́ àwọn air force wa ná àwọn ló yẹ kí wọ́n máa fọ́ọ̀sì àwọn Boko Haram yìí apart àwọn sójà wa kò lè ka apá wọn apá àti mo rí o apá àwọn sójà wa kò lè ka wọn kí air force wá dáàbò bo àwọn sójà yìí o wọ́n tẹ love sí Oòduà nation no going back. bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ àti Olúwọlé Bákàrè wọ́n ní ibà kò sóńgó yéye ìwà pẹ̀lẹ́ àti sùúrù ni Ọọ̀ni fi ń ṣẹ́gun àwọn ọba onílára aláwàdà ní gbogbo àwọn olóṣèlú Nàìjíríà wọn ò mọ̀ pé kí USA tó ganu sí international politics wọ́n ti ní òkodoro ọ̀rọ̀ àánú Nàìjíríà ṣe mí tèmi sọ lọ́hùn Olúwọlé from Dallas Texas wọ́n ti ń gbọ̀n jìnnìjìnnì báyìí bẹ́ẹ̀ náà ni mọ́mí Mọ́súnmọ́lá Olúwo tèmi nìkan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan ẹ bá mi kí olóyè Ìgbòho ṣàpé wọn kọ ọdún kan ni o ẹ̀mí gígùn àlàáfíà ni wọ́n ò fi lò ó àmì gbogbo ọjọ́ ayé wọn adúpẹ́ o tí wọ́n rí àwọn olè ọmọ Fúlàní apànìyàn wọn tí wọ́n rí wọn mú ọ̀dà ẹ̀sìn mọ́ mi ọ̀dà fún mo rí watermelon àti gbogbo fruit tẹ̀ fi ránṣẹ́ sí a o. mọ́ mi Mary Odùnú yìí tèmi nìkan wọ́n ní ó bí tèmi nìkan àtàyà ìbá ìfẹsowápọ̀ ìbá múlùdùn mo kí yẹn kú ètò ìlú ọ̀rọ̀ bàbá Tinubu fi yé wa wípé ọ̀rọ̀ òṣèlú ní gbogbo nǹkan tí wọ́n ń sọ nítorí wípé ó ti burú jù bẹ́ẹ̀ lọ nísinsìnyí Oòduà nation ní ọ̀nà àbáyọ kúrò lọ́wọ́ àwọn ọ̀dájú ènìyàn yìí wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu àyà mo kí ọ ire o. bẹ́ẹ̀ náà ni mọ́mí Mọ́súnmọ́lá Olúwo ẹ̀yìn náà tún ni wọ́n ní Bobby mi ṣe bí ẹ ti gbọ́ ìgbà tí Sowore sọ pé gbogbo àwọn tí wọ́n ní àwọn ń lọ bẹ̀bẹ̀ fún Kánú pé irọ́ ń parọ́ fún irọ́ ni orílẹ̀-èdè olè apànìyàn oníjìbìtì gbogbo ìwà ìbàjẹ́ ló wà lọ́wọ́ olórí àti ọmọ ẹ̀yìn wọn ọ̀gá o wọ́n kàn ń fẹ́mi àwọn ọmọ ogun ṣòfò lásán ni ó dàárọ̀ Bobby mi mọ́ mi a tún ti pàdé bẹ́ẹ̀ náà ni ẹja lọ́dọ̀ àti màámi wọ́n ní ibà skip ibà yàpè onírìṣà ọba alálàáfíà àwọn onílẹ̀ a máa bá yín ṣe àṣẹ ìṣọ̀kan yóò jọba ní ilẹ̀ káàrọ̀ òjìrè pẹ̀lú ìṣọ̀kan òmìnira wa dé pẹ̀lú ìrọ̀rùn Obi bámi kí ambassador àti ẹni láàgùn tàbá níṣọ̀kan àní láàgùn kankan mọ́ọ̀mí Olúfúnkẹ́ Fájímọ́lú wọn ní Bobby ẹni tó bá bí Umahi àbí tó bá bí Umahi wípé kó wá sọ iye tí ọ̀nà tó ṣe jẹ́ ni ó máa ń sọ fún pé ó kéré sí òun ilé iṣẹ́ kan tó ti fold up ní 1997 ní Èkó ní alágbàṣe ọ̀hún abẹ́ẹ̀rí ilé iṣẹ́ tó ti fold up náà gbéṣẹ́ fún náà gbé contract fún. sẹ́ẹ̀rí ayé àwọn mínísítà Tinubu lóde àtayé ọ̀gá àtayé ọmọọṣẹ́ la rí bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ̀síwájú ní ó bí ìwọ ọjọ́ orí Professor Akínyẹmí tán sọ̀rọ̀ lánàá tán wọ̀nù Nàìjíríà kò sí ọ̀rọ̀ wọn nígbà gbogbo fún ìjọba Nàìjíríà tí ó jẹ́ àṣàdànù wọ́n máa ń fi ọ̀rọ̀ gba ìjọba ní ìmọ̀ràn wọ́n fẹ́ sọ pé wọ́n máa ń fi gbá wọn wọ́ ni ọ̀nà tí ó yẹ kí wọ́n tọ̀ kọ́lọ̀ ń jẹ́ kan gbọ́ ilé yìí o. à ń lọ sọ́dọ̀ mọ́ mi Elizabeth Oyeniya wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby rẹ̀ àmúfi àsìkò yìí kí májàsọ́lá our personal person CSI ọjọ́ yìí máa di alẹ́ ní agbára Ọlọ́run kí a máa gbé kùndùsì fún àwọn ọlọ́pàá fún èyí tí wọ́n ṣe yìí o ṣùgbọ́n kí wọ́n má dúró di ìgbà tí àwọn ìkà bá páyé àwọn ènìyàn love from Dallas Texas mo rí nǹkan ìpanu tẹ́ fi ránṣẹ́ Oòduà nation no going back ẹjá lọ tààràtààrà sí ọ̀dọ̀ àtìmáàmì again wọ́n ní ibà yàpè ibà àfipàkà olódòdó gbogbo àgbáyé ló gbóhùn sókè pé free CSI kí ló tún fa ìdádúró gbé wanted kúrò lórí CSI kí ìwọ náà lè rí ìdáláre gbà lọ́wọ́ ọba àwọn ọba o olórí ayé àpèpè tán àkìkì tán kábíyèsí Olódùmarè. at mẹ́gọ́lá wọn ní Ọ̀gbẹ́ni Bobby ibà àfihàn pàwọ̀ ẹ̀dẹ́ bẹ́ẹ̀ ni ibà gbé wa débẹ̀ Ọlọ́run ní gbé wa débẹ̀ ọkọ̀ gbogbo àwọn òpèkè ọ̀páka ẹkú ọjọ́ mẹ́ta ẹkú ètò Olúwa máa bá yín ṣe o àmì àṣẹ Èdùmàrè yóò yẹ yín mọ́ mi kò ní yẹ̀lẹ̀. at Mr. CGcom wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ o Ọlọ́run kú iṣẹ́ rẹ̀ wá dúpẹ́ fún ayé olóyè Ìgbòho wọ́n ní ẹ̀mí wọn yóò sọpọ̀ rẹ̀ àwọn fẹ́ kí Mr. Ìgbòho fún ìgbésí ayé Samson ṣé àríkọ́gbọ́n kan fi ṣàríkọ́gbọ́n à ń gbàdúrà fún yín o long life and prosperity Samson inú bíbélì kan ó dá ẹjẹ́ lọ sọ́dọ̀ àwọn náà tẹ̀síwájú wọ́n ní Ìgbòho jẹ́ kí àṣírí ayé rẹ̀ wà láàrin ìwà àti Ọlọ́run. at Clement Ọládẹ̀jọ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ o nínú àwọn agbésùmọ̀mí tí wọ́n ti mú àbí tí wọ́n ti dáríjìn Christian mélòó ló wà láàrin wọn àwọn ìjọba ló wà lẹ́yìn àwọn agbésùmọ̀mí yóò sì dáa fún ìyànà tẹ́ tún gbà wòye torí tẹ́lẹ̀ àwọn tó ń pa là ń sọ nípa wọn àwọn tó ń pààyàn gan ta ni wọ́n àwọn oníjihadis
wọ́n ní àwọn onímọ̀ líle Buhari náà fẹ́ jẹ grand patron wọn ní West Africa El-Rufai Bala Mohammed àti gómìnà Katsina gbogbo wọn ló sírí yìí jáde ní 2015 bẹ́ẹ̀ náà ní ẹjẹ́ àdọ́dọ̀ báàmì Abíọ́dún Òsínnáwọ̀ wọ́n ní Bobby àti àyà ikú iṣẹ́ gbogbo wa o Ọlọ́run ní báṣẹ́ rẹ̀ lọ sí àlàáfíà ní gbogbo ilé wa ala ní o Olúwa máa bá wa ṣe ni kì í ṣe kó mọ̀ fún wa ṣe ti pẹ́ ń bí lórí ìkànnì náà kó Olúwa máa bá wa ṣe ẹni tí ẹ ti bàjẹ́ kò ní bá ti yín já àti ẹni gbá mi láṣẹ Ìdùmarè wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu bẹ́ẹ̀ náà ni àti dẹ́bídáre wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ ìlú ẹlẹ́tàn ni àwọn agbẹnusọ fún ìjọba kí wọ́n jẹ́wọ́ pé ipa wọn ò ká àwọn agbébọn wọ́n ti gbàgbé àjẹ́ńdà wọn láti sọ orílẹ̀-èdè yẹn di mùsùlùmí alákatakítí ẹ sáré tí ìkànnú àwọn ọmọ Yorùbá tó ti ṣiṣẹ́ intelligence rí ní military tó tú gbogbo àṣírí wọn Oòduà nation no going back ẹ jẹ́ àwa dé ọ̀dọ̀ Àtọmọ́táyọ̀ Akínúsì wọ́n ní OB a student ò ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ yìí ó ní a student lòun mínísítà Umahi ló sọ bẹ́ẹ̀ ó ń lé ẹnu ó ń lé fùrù tètè sí ẹnjìníà Ṣèyí Mákindé at Mabel Akínbọ̀bọ̀lá wọn ní Bobby àtàyà ikú iṣẹ́ o you are truly Yorùbá ones. mọ́ọ̀mí Fatima Abubakar wọ́n ní ibà wèrè la fi ń wo wèrè ẹ̀kú iṣẹ́ ọ̀gá mi o ìyẹn ọdún ẹ̀jẹ̀ ń kọ́kọ́ kí yín mọ́ọ̀mí ọlọ́run lọ́gá wa wọ́n ní ìyẹn ogún ọdún àmọ́ jóni lọ́wọ́ o ohun tá a bá ṣe là ń bọ̀ wá bá èmi gan máa ń join ìṣòwò rẹ̀ ẹ̀yin náà máa join wọn ó dáa ó ti dáa wọn bó sẹ́rìn ayọ̀. At MBJ wọ́n ní UK American àti Canada write about Christians persecution because they have facts. Wọ́n ní Sowore is a big disgrace to Yoruba for not having real facts and good reports concerning bandit activities and Christians persecution in Nigeria. Sowore can't be a good leader, bro. We love you. Wọ́n tẹ love ṣe àti nǹkan panu. Ṣépa gidi nìkan ni Sowore mọ̀. Ó yé mi náà lẹ́nu nígbà tó ní ọdún ọdọ́gbọ́n sọ náà ni kò sọ pé wọ́n pa kìrìsìtẹ́nì ṣùgbọ́n wọ́n ní kìrìsìtẹ́nì nìkan náà ń pa. Ṣé àwọn pé òun tiẹ̀ mi rò pé kìrìsìtẹ́nì ni ó dà pé tìbílẹ̀ ní í ṣe. Àwọn Canada náà sì ti fohùn lẹ̀ báyìí wọ́n ti ní àti USA wọ́n ti ní kìrìsìtẹ́nì nìkan làwọn ń sọ wọ́n náà ń pa àwọn kan ní minority religious minority mo ní iṣẹ́ ìṣe àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣẹ̀ náà ń bá wítorí báwọn ní alákatakítí ṣe máa ń pè wọ́n nù wọ́n ń gbèjà àwọn náà. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ wá dọ́dọ̀ ọmọ mi ní Xeligans wọ́n fún àyà ní owó sọ̀wédowó YouTube wọ́n fún ní gift wọ́n ní ó máa fi sọ̀rọ̀ àjìjà àyà lòun ó rè fi ra lé ẹ ṣe ń sọ jàre mọ́ mi kò dá nǹkan kan mọ̀ ó dàbí ìyá mi kan náà tàn fún ní tán béèrè lọ́wọ́ rẹ̀ Nàìjíríà pé tó bá rí $1 kí ló fi ṣe olóhùn orí fi kọ́ ilé jàǹtìjàǹtì èyí tó bá ṣẹ́kù òun ó fi ra ọkọ̀ bọ̀gìnì lẹ́yìn náà wàá máa jayé orí òun mo ní àjẹpẹ́ mọ́. ó dára ẹ káàbọ̀ padà àyà good boy ò ṣe dáadáa inú mi dùn sí ọ. ó dá ẹjẹ́ á máa wọnú àkójọpọ̀ ìròyìn gbogbo bí tá a ti mẹ́nubà nínú àkórí ìròyìn tá a ti dá mi sílẹ̀ dé ilẹ̀ sì tutù àní tẹ̀lẹ̀ gbóná káwa máa fẹ̀ lójú ní kọ̀ọ̀kan èjèèjì alákọ̀ọ́bá ìbáwọ̀ ìbá pin ẹ jókòó déédéé ẹ jókòó bẹ́ẹ̀ mi náà ṣe jókòó kẹ́yìn náà kẹ́ ṣe déédéé kẹ́yìn náà kẹ́ wá nǹkan panu kẹ́ mọ́ fi sọ̀rọ̀ àjìjà ẹ mọ́ gbádùn ẹ mọ́ fẹ́lá sí mi lọ́rùn ilé ayé yìí kéèyàn gbádùn ara rẹ̀ ni ẹjọ́ o ntẹ́yẹ bá jẹ lẹ́yẹ máa gbé fò ó dá ẹjá wá lọ sínú ìròyìn àkọ́kọ́ alákọ̀ọ́kọ́ tá a kọ́kọ́ fẹ̀ lójú ẹjá lọ sí ọ̀dọ̀ ẹmọ́ ti ìjà bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ti Bùhálà ẹjá bẹ̀rẹ̀ ní ọ̀dọ̀ ẹjá bẹ̀rẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ níbi tá a ti gbọ́ tí wọ́n ní wọ́n dènà tí wọ́n dẹ́bùrú Aláàfin mú láwọn wo ló tó gbéná ojú ẹkùn Ṣàngó Olúkòso yọ̀nà lójú yọ̀nà lẹ́nu kí ló dé kí ló ṣẹlẹ̀ wọ́n ní wọ́n lọ bí ìvẹ́ǹtì kan ni tí gbogbo ẹ̀ sì wà dìbò lọ yà táwọn ọlọ́pàá náà sì bẹ̀rẹ̀ sí ní yin tajútajú mo ní sólè tó yẹn ni wọ́n náà fẹ́ gbowó lẹ̀ lọ́wọ́ ẹni tó ba lórí ilẹ̀ ẹ bá ń tẹ̀sí ká kọ́kọ́ wò náà ká tó wá lọ àábọ̀dì láti bẹ̀ lọ sọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá tó já wa ń tàn mọ́ tó sá wa ń bẹ̀rẹ̀ pàkọ́ lórí bí àwọn báńdíìtì ṣe ń ya wọ Ọ̀yọ́ state ṣùgbọ́n tán náà ti dúró tán wà lójúfò láti gbéná kò ju anybody ẹ kọ́kọ́ bá ń tẹ̀ ti Aláàfin sí náà. wàhálà máa wà báyìí báwo tí káàsì yẹn ti lọ ọdún lẹ́yìn náà. Aláàfin lọ ara o wọ́n ti géètì máa Aláàfin o mo fẹ́ Aláàfin lọ o. ara làákà súnmọ́ ọjọ́ jágàsí ló wà já gbọ́dọ̀ ọmọ yìí máa gbẹ̀rẹ̀ sí gbó
èlò ló fẹ́ fún wọn bẹ̀rẹ̀ ní sùn èlò ló fẹ́ fún wọn báyìí. àwọn security ó yá àwọn àmì ti dé ó ń lọ wọn ní gbà nínú gbọ́ra wọ́wọ́wọ́ aláwọ̀ tí ń yìnbọn lókè. eré ibi làwọn máa rí lásán ojú òtó ní kòtò ebi lásán ni. tear gas wọ́n ti fi tear gas yẹn má jọ bẹ́ẹ̀ lójú o. òun náà lẹ ti rí yẹn o ṣùgbọ́n wọ́n ní kò sí gìrìgìrì kò séwu lóko àfi gìrì àparò pé kò sí ní tó sa aláàfin wà pa àwọn boys kan yọ sí wọn lọ́rùn ni mo ní eléyìí kọjá ayọ̀ pọlọ ayọ̀ ní pààyàn iṣẹ́ ìpààyàn ó dẹ̀ já kó mẹ́jà lọ sọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá lọ́yọ̀ọ́ níbi tí wọ́n ti ń já wa sí wípé àwọn gbéná kojú àwọn fúlàní darandaran àti wípé níbi táwọn ti ń lọ gan ni wọ́n tún ti ń gbé ìgbésẹ̀ láti yalu ibì kan ni àwọn bá gbéná kojú wọn pé àwọn ò rí èèyàn kankan arrest lóòótọ́ ṣùgbọ́n ṣe kí ni dúró àwọn jẹ́ kán mọ̀ pé lákọ̀ náà wà bí ìbọn àti wípé kò sáàyè wípé ẹ kàn dédé wọlé ẹ̀ ń yábọ̀ láti fi tí ọwọ́ ti ràn yín tó ti ń lé yín bọ̀ tí àdó olóró naf ìyẹn àwọn ológun nàìjíríà ojú òfurufú tó ti ń dùn wọn tó ti wọn náà ń pa wọn báyìí o wọn náà ń pa wọn bá a ṣe gbọ́ náà ni o ṣùgbọ́n wọn náà ń ya wá torí tó tún mú ìpínlẹ̀ ọ̀yọ́ wá mọ́ tún kín ọ̀rọ̀ ìlẹ́yìn wípé àná ń yábọ̀ láti Kwara pé àwọn ò sì ní gbà torí àwọn ò sí lẹ́kùn fólè bíi ti bàlá ẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́jà gbọ́ lẹ́nu ọ̀gá ọlọ́pàá pápápá ní ká ṣe. ará ọ̀yọ́ pátá la kí o lọ́kùnrin lóbìnrin ọmọdé àtàgbàlagbà a kí gbogbo yín a fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ kábíyèsí ọba wa Abímbọ́lá Akeem Elewetu one His Royal Majesty Abímbọ́lá Akeem Elewetu one wọ́n ṣe méje pẹ̀lú àwa agbófinró gbogbo wa pátá àti àmọ̀tẹ́kùn àti civil defence Nigerian police àmọ̀tẹ́kùn civil defence hunter gbogbo wa pátá la gbọ́ pé àwọn fúlàní tí wọ́n ti òkè ọya wá pàápàá jùlọ àwọn tí wọ́n lé ní òkè ọdẹ wọ́n ti ń wọnú ọ̀yọ́ o ìdí rèé tí kábíyèsí sí wa nídìí pé ká gbìyànjú ká wọnú igbó akódúdú yẹn lọ àánú mi dẹ̀bi with our synergy with the Nigerian civil defence the Nigerian police Nigerian civil defence the àmọ̀tẹ́kùn the agrocoyers and the hunters a lọ síbẹ̀ inú wa dùn pé àwọn journalists àwọn human rights àti àwọn journalists from dynasty wà pẹ̀lú wa láti kọ́fà gbogbo nǹkan tí à ń ṣe inú wa dùn púpọ̀ gbogbo bí a ṣe rìn àjọ ìrìn náà papọ̀ yìí ìbátá débì kan ní Akódúdú a bá àwọn ọ̀daràn darandaran tí wọ́n ń pè ní darandaran a bá wọn bẹ̀ wọ́n fẹ́ rọ̀bù àwọn èèyàn pẹ̀lú ọ̀kadà mẹ́ta ṣùgbọ́n a rìn sásìkò yẹn you are able to dislodge them you are unable to arrest anybody because they left their cows and run away so that we just dislodge them after that a tún rìn gbogbo inú igbó Akódúdú yẹn lọ lọ́tún lọ́sì adélé ẹnìkan tí wọ́n ń pè ní Ọ̀kàlà wọn ló ṣẹ̀ṣẹ̀ wá láti òkè ọdẹ ní ṣùgbọ́n àbá nílé o sí níbẹ̀ so a máa rán àwọn tá a bá níbẹ̀ a rán wọn sí we send them we deliver to them and they see the kind of formation we have because all security apparatus within Ọ̀yọ́ àjọṣe papọ̀ ni so lẹ́yìn rẹ̀ a lọ sí ibi tí wọ́n ń pè ní Mọ́gàjí inú Kaṣú igbó Kaṣú we were there we were able to move front we saw where their settlement is but síbẹ̀síbẹ̀ a gbàgbọ́ pé iṣẹ́ iná sì ń tẹ̀síwájú a ní dúró torí kókó orúkọ operation wa ní operation slow force we have to let them know pé a sùn lọ o we are still at alert a ti àwọn kan dúró a tún máa tún gbìyànjú torí pé ìdí tá à ń ṣe léyìí ni pé a fẹ́ kí àwọn Fúlàní darandaran kí wọ́n wọlé sí wa lára wọ́n ti dislodge wọn ní Òkè Ọdẹ ní Kwara State àwa rí i pé wọ́n ti ń wọlé sí Ọ̀yọ́ kó mọ̀ bàa di pé bóyá àgbàlejò ọ̀nà ọlọ́mọdé àgbàlejò ọ̀nà that is why we quickly move out láti make sure pé a lọ bá wọn. a dẹ̀ wá ń fàsìkò yìí a fi ń rọ gbogbo àwọn èèyàn wa àwọn baálẹ̀ aláwòrò tó bá rí fáwọn gbàlejò òjijì they need to inform us in time so that at least we know what to do. wọ́n lè gbàlejò kó tó wá jálejò Fúlàní tó ń kóhun kan tí wọ́n expect wọlé torí pé inú igbó yìí ó jìnnà lódodo láti àárọ̀ láti tó 7 àṣẹjọ́ láago 4 so a lè gbìyànjú pé tọ́lọ́mbá ní ká máa rìnà lọ́wọ́ láti make sure pé a jáde a máa ṣe bóyá ẹ̀ẹ̀mejì at least ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀ kan so a máa gbìyànjú láti make sure pé a fi àwọn igbó wa yìí sílẹ̀ inú wa dẹ̀ dùn gbogbo báwọn èèyàn ṣe jáde sí wa gbogbo rìpọ́ọ̀tù tí wọ́n ń fún wa nígbà tá a débẹ̀ a sọ fún wọn kí wọ́n wá.
ó dá ẹ̀ka àpapàdé ẹja kó ń bẹ̀ mọ́jà pẹ́jù ẹja wá dé ọ̀dọ̀ iléeṣẹ́ ààrẹ sùmọ́ká tó yà ń bẹ̀ ẹja kọ́kọ́ dé ọ̀dọ̀ Denominaye àti Sowore níbi tí wọ́n ti ganu sí máìkì wípé àwọn gbọ́pọ̀ ààrẹ Tinubu wọ́n granti pardon fún àwọn kan, olè wà nù wọn, ọlọ́ṣà wà nù wọn, apààyàn wà nù wọn, bandit irọ́, ajínigbé kidnapper wà nù wọn. Bẹ́ẹ̀ náà tún ni wọ́n ní àwọn drug peddlers, drug dealers gidi wọ́n náà wà nù wọn. Ilé ìtàn tí ẹ̀ kọ́kọ́ ganu sí tó bí àwọn èèyàn nù tí Sowore mẹ́nu lé gan-an tó emphasize. Ó ní arábìnrin kan tí wọ́n sọ wípé orúkọ rẹ̀ ń jẹ́ Miriam Sanda, wọ́n lòun ló pa ọkọ rẹ̀ tí ilé ẹjọ́ tó sì dá lẹ́jọ́ wípé kán fi sẹ́wọ̀n. Ń wà á mọ̀ bóyá ní kán rí ìpa náà ni àbí ń bá pààyàn náà wọ́n ní kán rí ìpa ni wọ́n sọ wọ́n mẹ́nu já ẹjọ́ tán dà, ṣùgbọ́n wọ́n sáà ní ó sì wà lẹ́wọ̀n. Àfi bá a ṣe déédéé gbọ́ tán ni wọ́n túlẹ̀. Ẹ túlẹ̀ láìsọ orin Davido túlẹ̀ ẹ lè tú àwọn eléyìí lẹ̀ o. Nnamdi Kanu táwọn ń pariwo pé kẹ́ ẹ túlẹ̀ gan, tẹ́ ẹ sọ pé ọ̀rọ̀ ẹnu ló sọ tó fi já wáyà, ọ̀rọ̀ ẹnu ló sọ. Ẹ mú bi tí wọ́n ti pààyàn fún Nnamdi Kanu jáde wá, gbogbo ikú òjijì tí ẹ ní àwọn èèyàn kú látàrí pé sí at home kìíní kan, wọ́n ní tí wọ́n bá ń ka ikú òjijì Nàìjíríà ka eléyìí tí tó ń tọwọ́ àwọn olórí yín wá tán ní fáwọn ọmọ Nàìjíríà ló ń jẹ, àmọ́yé àwọn èèyàn ní pokùn so torí pé wọn àrùn jẹ tán rí ikú. Ẹbí tá ni ẹbí àwọn ìjọba yín ni. Nnamdi Kanu náà lóòótọ́ àwọn èèyàn lè kú lábẹ́ ìṣèjọba rẹ̀, òun náà lè fẹnu já wáyà, ṣùgbọ́n ìjà òmìnira ló ń jà. Ṣé ẹ ká nǹkan tó fi pààyàn mọ́ lọ́wọ́ rí? Ẹ ká oògùn olóró mọ́ lọ́wọ́ rí? Ẹ ká àwọn ibi títí ń jiyàn gbérí? Kí ló wá dé gbogbo àwọn báńdíìtì tẹ́ ń kó kiri tó yẹ pé ẹlẹ́yìn lẹ wà ń díẹ̀ wọ́n fẹ̀sùn kàn yín, ẹ̀yin náà lẹ tún kó wọn bóde tẹ́ ń ṣe naming ceremony fún wọn, tẹ́ ní wọ́n ti gba Jésù àbí pé wọ́n ti ronú pìwàdà wọ́n ti dàtún bí, tẹ́ ń fún wọn ní amnesty. Ń tó mú yín tó pardon gbogbo àwọn ọ̀gá olè alọ́kọ́lóhun kígbe apààyàn. Tó bẹ́ẹ̀ kẹ́ ẹ mọ́ tú Nnamdi Kanu sílẹ̀. Ó sì sọ ó ní àwọn ò béèrè fún pardon, àwọn ò sì béèrè fún clemency, àwọn béèrè fún ìdájọ́ òdodo ni pé Nnamdi Kanu lẹ́tọ̀ọ́ láti wà náà àmọ́ láti jọ. Ǹjẹ́ ò tí wọ́n lọ 7 years ń bẹ́ bá ibi tá a ti ń sọ ẹ lọ́wọ́ ni Denominaye náà ní Sowore ò tí ì rèlé yìí. Wá wò ó pé 79 people la gbọ́ pé ààrẹ Tinubu túlẹ̀ nínú ẹ̀wọ̀n tó sì jẹ́ drug dealers ni wọ́n. Dino bá ní òun fẹ́ dá lábàá tó bá sì ṣe é ṣe kó di àṣẹ káṣẹ gùn pé kan scrap àjọ NDLEA, pé ní táàrẹ Tinubu ń sọ fún ọmọ Nàìjíríà ni pé ìwúlò kò sí ìwúlò àjọ NDLEA, pé bó lẹ́sìn mọ́ náwó ọmọ Nàìjíríà owó làágùn àwọn mẹ̀kúnnù ẹ̀ná lórí àjọ NDLEA. Wọ́n á jáde wọ́n láwọn mú àwọn drug peddlers, àwọn mú ilé àwọn mú tọ̀hún, wọ́n á fi wọ́n sẹ́wọ̀n, wọ́n á ṣe trial wọn, ẹ̀yìn àwa lọ by the power of pardon. Pé kí ló dé tẹ́ ń ṣe yan bí ọ̀kà báyìí làwọn èèyàn bá fẹ́ lójú rẹ̀ gẹ́dẹ́ mo ló ti ẹ̀dá bẹ́ẹ̀. He say, Oga, you like say na armed robbers o. Then I said, then turn the car, reverse. As he put it on reverse, on my head, automatic weapon. And they said, don't move. If you move an inch, we blast you. I told Chinedu, don't move. They dragged me out of the car, dragged Chinedu out of the car, shot the tire of the vehicle, put Chinedu in the boot of the car, and put me inside the car. They met another driver inside. They said if we dare look up, they will kill us. We closed our eyes, and we were pressed to the ground inside the car. As we were pressed down, I heard them say, "Oh, police, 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 police!" Then one of them said, "No retreat, no surrender. Let's meet them." Because I couldn't look up, apparently they moved out of the car, and I could hear guns booming. It was a staccato of bullets raining. Here comes a martyrdom. It was a war situation, and they were firing. And as they were firing, the car was moving. They were telling them advance a little. Then I heard them shout again, another vehicle, shoot. Then they started another round of. And then I heard them say, "Oh, we killed some of them. We killed some of them." Then tomorrow now they will come out and lie and say some of us were killed or injured, even though none of us have been injured. I heard them saying that. The bad news that I was not profiled. We were never profiled or targeted, meaning that they merely operated randomly. It is bad news because it could have been any person, any other person. Bad news because it was when we were in the car with eyes closed that they started preliminary questions. What is your name? I said, Chief Michael Sepome, SAM.
They searched my pocket, took out the complimentary cards and other possession. I heard the card. I said, "What is your full name?" I said, "My full name is Chief Mike Ozekome, SAN, constitutional lawyer, human rights activist, Akpakpa Bigibiadola." They said yes. They said yes, you're a man of truth. That's what is written on your card. I didn't even know they were holding my card. They said, "So you're a lawyer?" I said, "Yes, sir." "How long have you practiced?" I said, 32 years. I said, "Well, even if you tell us lies, by tomorrow we know who you are. Do you know what? We always know who you are when we capture, when we kidnap people through the press. So even if you lie, we are going to know who you are tomorrow." That is how we were driven for about 4.5 hours. Through rough roads, through highways. You could feel it on the body that you are on a highway. You could feel it on the body that you are on a rocky path. You could feel it on the body that you are in a swamp. You could feel it on the body that you are inside a forest, that you are on a footpath that is not tarred. About 4.5 hours. Before they dumped us in a small, uncompleted building, far away from civilization. Far away. And it was 24 hours guard, fellow Nigerians. We are not talking of toy carrying kidnappers. They told me that they have cell units across Nigeria. They reminded me, "Didn't you see that Kubola's father was captured in Jos and taken to Kano? Didn't you hear of the white men in Brunikebi, and Bauchi and Kano? Didn't you hear of the deputy governor of Anambra State that was executed?" They started mentioning them. That they are everywhere. So I asked them, "How did you know me then? Why did you come for me?" They said, "We didn't know you. We just operated. And you happen to have run into us." And that when they started reading of me, they said, "We believe that God allowed us to catch you for a purpose. To draw attention to the world, to draw national and international attention to this issue of kidnapping." They were even advising me that I should not blame God, I should glorify God. That the things they have been reading of me, about me. sẹ́yìn náà ti wá rí báyìí sanez ziokome àwọn ẹlẹ́rìí yẹn tí ọlọ́run kó yọ lọ́wọ́ arákùnrin tẹ̀ ń wo gbogbo experience tẹ́ gbọ́ tó ń sọ yẹn ọwọ́ arákùnrin yìí ni ọlọ́run ti kó wọn yọ tó ń sọ wípé àwọn gbọ́ tó ń sọ wípé òun ti pa àwọn ọlọ́pàá kan pé tán wá máa gbé news báyìí wọ́n á kàn sọ wípé àwọn ti pa wọn pé àwọn ọlọ́pàá máa sọ pé àwọn ti pa wọn á máa tan àwọn ọmọ nàìjíríà pé wọn ò ní mọ̀ pé àwọn tó ń táwọn jẹ́ ajínigbé làwọn pa àwọn èèyàn mo sì ń fẹ́ mí àwọn èèyàn ṣòfò nìyẹn o sóun ló wá ayẹ kan fún ní pardon èmi yẹn rò pé bóyá máa forúkọ kinní náà sí pardon ni orúkọ Evans mo rò wọ́n fò náà sí wọ́n tó ti gbé ẹ̀sùn mi lòdì sóun pé ó pọ̀ ọlọ́pàá méjì mo ní sí ọ ẹ sáàmù fi distract ọmọ nàìjíríà hàn náà sì dùn distract hàn tó yẹ kán fún ní pardon wọn fún wọn hàn tó yẹ kán fún pardon gangan wọn fún wọn Sunday Igboho ni wọn gbé ẹsẹ̀ kúrò lórí kinní tí ẹ mọ̀ jẹ́ àwọn dárúkọ bàbá wa sí gbogbo yánmọ̀yánmọ̀ wọn ìmọ̀ ọlọ́run ó bá wa yọ wọn kánú ń bẹ̀ wọ́n gà lọ́rùn síbi. Thank you. Well, by virtue of Section 175 of the 1999 Constitution, the President has basically an unlimited constitutional power to exercise what is called the prerogative of mercy, which is essentially an act of clemency or pardon, where the President issues a proclamation, basically forgiving and also pardoning those who have been convicted or those who are subject to the criminal process, whether in terms of prosecution and so on. So basically, the Constitution does not place any limitation regarding the qualification, regarding the requirements for granting clemency, except that the President is required to act on the recommendation of a body called the Presidential Committee on Prerogative of Mercy, which is headed by the Attorney General of the Federation, in this case, Mr. Lateef Fagbemi. Now, when the President acts on the recommendation of the Presidential Committee and issues clemency or presidential pardon, that pardon is absolute. What it implies in law is that it extinguishes and basically brings to an end the criminal history and the criminal record of the person that is pardoned. The person becomes basically a new person, and there is no longer reference to the criminal liability of the person. Now, the current pardon that the President has issued for about 175 individuals is one that expectedly has triggered very interesting national conversation. I have had cause to examine the list of those who are beneficiaries of this set of presidential pardon. And I find it rather curious that the President, for reasons best known to him, and the Presidential Committee on Prerogative of Mercy has decided to issue pardons to individuals that we do not think merit it. There are some persons on that list whose pardon is understandable, like Imam and Barsa. I personally have a position to this that, look,
in the case of Mamman Fanza, for example, General Babangida, who orchestrated the sham trial and conviction of Mamman Vasa, himself was a coup plotter. He also basically staged a coup that overthrew a previous administration. So I do not know what moral authority that Babangida stands to be speaking that, oh, the security of the state was threatened and so on in his book or whatever. So on Mamman Vasa's pardon, that is understandable, that is excusable. And the same can also be said about the Ogbeni 9, as you are aware, which was basically a situation in the Niger Delta region where I come from. But beyond that, some of the other names on that list, one is minded to ask what the motive of the president is. When you have a presidential pardon awarded to over 30 convicts, persons who were convicted for involvement in hard drugs, in illicit drugs, being basically issued pardons, the question is what now becomes of the years of work and effort that the National Drug Law Enforcement Agency had put into the arrest and the prosecution of these individuals. What message does that send to other drug traffickers who are going out of their way to basically undermine the security of the country? You also look at some of the other names on the list, like Miriam Sanda. I'm not sure if she merits a pardon or whether this is the right time to issue a pardon to her. Here is a woman who the court confirmed in 2020 gruesomely killed her husband in 2017. abẹ́rẹ́ pé ọ̀rọ̀ yìí ní agbára. Arábìnrin tó pa ọkọ rẹ̀ ó gún nígùn kígun ni o, the way tó fi pa ó gún different times nígbà tó ń sùn ni o. Anyway, à ń bọ̀ ládọ̀ bàbá kan náà níbi tán ti kúkú gba ààrẹ Tinubu yànjú pé ẹ kúkú sí ọgbà ẹ̀wọ̀n lẹ̀ káwọn èèyàn kúkú jáde, kẹ́ ẹ mọ̀ pé ẹ lọ́gbà ẹ̀wọ̀n mọ́ Nàìjíríà, kẹ́ ẹ mọ̀ pé ẹ bá wọn pé pardon náà ní kẹ́ kó mọ pardon wọn kan tó dẹ́ṣẹ̀, kò ní ìdí kẹ́ ẹ pardon wọn kan tó dá ẹ̀ṣẹ̀ yẹn kí gbogbo ẹ̀ kúkú fọ́jú pọ̀ kó di ìfọpọmọyọ̀. When leaders want to look, if you as the president of this country, you have delivered on the mandate that everybody has been standing, why should you be looking for such kind of cheap political weapons to win an election? That the president today is focused on 2027 is an aberration and is an insult to Nigerian people. Because it's not fair to us. Look at this. Look at the cost of living in this country today. Just a few days ago, report came out and said 139 million people are below poverty level. And then the response of the president of this country will be to say, I am going to free criminals. Why didn't you just open the prison doors and let everybody come out? ṣùgbọ́n presidency ti wá jáde wọ́n ṣe lálàyé wọ́n ní family pleaded for a release yẹn arábìnrin tí sòwò rẹ̀ ń pariwo lé lórí àwọn tí ṣàlàyé tàwọn ti drug peddlers ṣùgbọ́n wọ́n ṣàlàyé ti arábìnrin Miriam. Wọ́n ní àwọn family rẹ̀ ló approach àwọn pé ṣé bọ́kọ rẹ̀ ló pa, àwọn family ọkọ sì ti wá, tìyàwó náà sì ti wá wípé àwọn ti finú konú, àwọn ti finú konú, àwọn ti fikùn lukùn wípé ìyà ń jẹ àwọn ọmọ tán bí ilẹ̀, pé kan ò sẹ́kàn ni àwọn méjèèjì báyìí, ọkọ ti kú ìyàwó wà lẹ́wọ̀n, ta ló fẹ́ tọ́jú àwọn ọmọ ìpẹ́ fílẹ̀ ju wá tọ́jú àwọn ọmọ rẹ̀ o. Làwọn family ọkọ náà bá ní dáríjì, wọ́n ní ìdí tí ààrẹ Tinubu fún clemency nù ní eléyìí lágbára o. Ọ̀rọ̀ sáà ti ń dìbò lọ ya o, wọ́n ti ń fẹ̀ lójú bí tá a ti ń sọ yẹn náà ní Coalition of South-East Youth Leaders, a socio-political youth organization in the South-East nílẹ̀ Ìgbò náà ti wá ní ó dá o. Bí ọkọ̀ kan ò régbìnrin ẹgbẹ̀ẹgbẹ̀rún rẹ̀ á lọ báwọn politician àwọn tí wọ́n máa ń lẹ́nu pé àwọn ń ṣe agbẹnusọ fún Nnamdi Kanu lọ́dọ̀ ààrẹ Tinubu pé wọ́n tó túlẹ̀ ṣùgbọ́n tó wá di practical báyìí pé kàn yọjú pé ṣé báwọn fẹ́ lọ dúpẹ́ lọ́wọ́ ààrẹ níbẹ̀ yẹn lẹ sọ pé ààrẹ ti fẹ́ túlẹ̀. Ẹ jẹ́ àjọ kọ́ wọ́n rìn kájọ lọ dúpẹ́ lọ́wọ́ ààrẹ, ebi sọ rẹ̀ ló fẹ́ lead wa bẹ́ẹ̀ yóò bá ní ìdójúgbóyà yóò lead yóò léwájú, wọn náà ti ṣe tán táwọn o tí àwọn fẹ́ jọ kọ́wọ́ rìn mo ló dáa bẹ́ẹ̀. Ó dá ẹ jẹ́ kó nú ọ̀rọ̀ ti Kanu bí àfikún bá wà á mẹ́nu lẹ́jà lọ sọ́dọ̀ ti Buhala ní tààràtààrà agbẹnusọ ààrẹ níbi tó ti ganu sí máìkì tó ní ẹ wo olórí ọ̀rọ̀ pé wọ́n ń pa Kristẹni genocide or no genocide wípé àwọn ará bíi wọ́n mọ̀ọ́mọ̀ dẹ̀ tàkùté fún ọ ni pé sáà rántí wípé láìpẹ́ yìí ní Shetima igbákejì ààrẹ tó lọ sí Onga ní UN tó lọ represent Nàìjíríà àtàrẹ ọ̀gá rẹ̀ mọ́ lóòótọ́ ni ó ló sọ̀rọ̀ gan pé ọ̀rọ̀ yẹn lòun fi pé wọ́n dìmú tí wọ́n fi ń sọ wípé wọ́n ń pa Kristẹni ní Nàìjíríà pé kò rí bẹ́ẹ̀. Ó sọ̀rọ̀ tó pọ̀ ẹ̀mọ́ Buhala ẹ bá ń tẹ́sí ilé abẹ́rẹ́ jágbọ́rọ̀ lẹ́nu rẹ̀ bá a bá dé káwá padà sí ọ̀dọ̀ ẹnjìnìà Seyi Makinde àti Umahi ọ̀rẹ́ wọn. First of all, Senator Ted Cruz is having a declining popularity in the U.S. Because of some of the extreme position he has taken in favor of AIPAC, which the MAGA base are not happy with him. People like Tucker Carlson, Candy Owens, there are quite a number of them who are not comfortable. So in a bid to revive his ailing political career, he decided to choose
people of like minds to do that. But let me not push far in that regard and focus on the germane issue of substance. Senator Ted Cruz published on his official Twitter page allegation against the government of Nigeria. And if you look at that, you will see he said there is a genocide of Christians in Nigeria to which public officials are either complicit or all they are participating in it. In other words, he's trying to say that there is a genocide and the genocide is perpetrated by Nigeria government. Now, genocide, if you look at the very concept and definition of genocide, you know that it has to be a state orchestrated thing, or even if it is non-state actors, it has to be established. The second thing is talk about the participation of the government of Nigeria. He knows it is false, but let me tell you where the story is coming from. Or maybe he doesn't know. Let me tell you, the reason is because almost all of them base that position that they said on this report. This report was written by Inter-Society Civil Liberty and Rule of Law. They call it International Society for Civil Liberties and Rule of Law. It is founded in Nigeria and it is somewhere in Onitsha. Most of the references they made were in this report. Now, if you look at this report, which was first published in August, and then they updated it last month, September, you will know that this is a pure case of agenda, and it has IPOB backing. This report can be seen on their website, Inter-Society Civil Liberties and Rule of Law. Now, they gave what they call to be a report of Nigeria. They said they got their sources from multiple places. They also said they relied on their previous archive in reaching the conclusion. If you look at the entire report, 70% of the cases of killing referring to happened in 2015, 2016, and I think 2018. The reference they made to the Kinti 25, they said the report, they got them from Sahara Reporters, they got it from one civil society, and they got it from what they call open source. Almost all of the things that they were published, they were based on hearsay. Now, if you're writing a report, the little I know about people who understand what research is, you have to go to the root of the source. You have to verify the point. Nowhere in this report has he established one fact, that this report stemmed from a research by their organization. Needless talking about the people who fund this particular organization. But do you know one intriguing thing about this report? He has analyzed Nigeria. There is one killing he refused to acknowledge. And in fact, he even said that all of priests, the citizens of the southern eastern Nigeria, he said they were perpetuated by the Nigerian security forces, Nigerian crack team, and Nigerian intelligence officers in the pretext of fight against IPOB. Then in that report, he came to that very, very important point here, where he said, all of these have seen reckless whatever, and that the premise for which there is false labeling, mass criminalization, class stigmatization, and here's a conclusion, is premised on two things. Number one, that since IPOB and its leaders are followers of Jewish or Judaism religion in the East, white clothing Christian religionists and their churches somewhere in the Southeast, that they classify this IPOB because they look like they are Jewish people, and that is why they are killing them in the Southeast. He said no was perpetrated by the IPOB or Eastern Security Network. This is the only report the senator relied on. Meanwhile, there have been reports by Human Rights Watch, a report by Amnesty International, United States Institute of Peace, and all other allied reports on insecurity in Nigeria. Not a single one referenced any form of insecurity as religiously based killings in Nigeria. So there is Nigerians who have instigated this, and there are those who say they have directly been impacted by the killing in Nigeria. Right. For example, July this year, some Nigerians, some of them who are from Benue State, they had a protest press conference in Washington, D.C. Right. And now we're even hearing that Marco Rubio is supporting this move. And they said that there is a genocidal attack in their land. Some of these people, and I would say after the Yewata attack, those who have risen up to say it does look like a coordinated attack against Christians, because most of the people that were attacked, churches were attacked, the people that were attacked, most of them are Christian. It looks like a coordinated attack. Nigerians in the United States seem to have fueled or instigated it. So there are three things you mentioned here. Number one is the group that went and protested. Number two, the issue they presented to the congressmen. They are fabricated and half truths. Yes to the fact that they have been killed. No to the fact that it is because they are Christians. You see, because anywhere a crime is committed, the tribe or religion that is predominant in that place will be the most casualty. You will see the most casualty there. In the same way you see in Zamfara, in Sokoto, in Katsina, in Kebbi, where these bandits have come and abduct people, majority of them are Muslims. So when you go to Benue and Plateau State, where predominantly they are Christians, when these things happen, the most of the casualty will be what? The Christian people. Could it be, sir? But let me tell you this one. Recently, there have been arrests of individuals that were fomenting crisis in Benue. Guess what? They were thrown in the public media. Some of them are Christians. So some of the places,
The crisis there, they ask their governors will tell them, because governors receive intel report. It is not because they are Christians. Either it is based on land grabbing, cattle rustling, cattle this, whatever it is, that is the component. That's why United States Institute of Peace never mentioned religion. So when you go to the United States and you push religion, that you are being persecuted before you are Christian, to me, is a mischaracterization of the real issue. What is the implication of Nigeria being designated as a country of particular concern? Well, if a country is designated as a country of particular concern, what happened is that that country is likely to come under sanction. And the sanction can be either of these four. It can be on travel ban, it can be embargo on the sale of arms to you, it can also be trade-related embargo, where there is this tariff or whatever trade restriction. And it can be the fourth one, I think I can't remember, either of these four can happen to you. Now, some of these Nigerians who are overzealous and are wanting this thing to come on Nigeria because either you are in the opposition or you are even a pastor, you feel that this thing should happen. If the embargo or ban is placed on Nigeria, maybe you've been going there to preach. Nigerians can't go to America. You know, recently, Donald Trump banned certain countries where people from those countries can't go there. So you have to know, if you are somebody that travels abroad for what, it can be religious, it can be trade, it can be business. If a sanction is placed on you, that is likely going to affect. But there are those who will say the Tinubu government has to do a lot of work because these things are being instigated by Nigerians. So let me tell you why lately Nigerians have been crying for long about insecurity. They've been pushing this issue of religion for a long time. But these guys in the West, that's why I say it's orchestrated agenda. These guys in the West never paid attention to it until an event happened at the United Nations. And 24 hours after that event, Bill Maher was the first to start talking, and he said that in Nigeria, if you're a Western media, you're not talking about it, shame on you, and I don't know why the Nigerian people are not in the street protesting. After he said that, two other podcasters said it, and then before you know, the senators, who are APAC-backed senators, and senators who have alien political career, those ones continue to say it and ask people to retreat. Now, this is how you will know that it is agenda. When Nigerians were crying insecurity, what did they do? They didn't do anything. Until now, they feel the opportunity presents itself for them to pick that thing up in order to create problem for Nigeria. And you talked about Marco Rubio may buy into it. Because before now, when Marco Rubio was an ordinary senator, Marco Rubio was among the persons who were pushing for that kind of a thing. But we are committed in bringing out the falsehood. We admit there is insecurity in Nigeria and we're fighting it. We have made significant progress since 2023 when the president came. None of the insecurity in Nigeria relates to religion. And we are making the progress that on that. I just came back from France where I granted an interview with the French television. We are going to be in all the Western media to state the fact as they are. You know, there is no Christian genocide in Nigeria and we're fighting insecurity. Donald Trump has the highest confidence of Nigeria. In fact, Donald Trump, when he came in 2016, he committed to selling and started selling to us some of the ammunitions that the previous government didn't give us. He knows the importance of Nigeria and the strategic position that Nigeria plays in fighting against insecurity. All these things that these senators are doing, tending to push him to make official statement or take a position, will not work because this agenda is premised purely But what on are we agenda doing locally? I mean, if the optics and the reputation is what is being damaged, what about the real action on the ground? Is this government really saving lives of Nigeria? Are Nigerians safer today than their lives were before this government came into office? Nigerians were superlatively safer today than they were because you know that before 2013 or 2023, there were prison breaks everywhere in Nigeria, even in Abuja here. You couldn't come, daylight, they will come and kidnap people. Before President Bola Tinubu came on board, and then you saw those everyday killings in every part of this country. But after he became president, we have not had prison break. People are going about their businesses all across the country. We see skirmishes of insecurity every now and then, which is usual. If you look at the world crime record now, the crime that are committed on an average in a day in America is more than the ones committed in Nigeria. Right now, if you look at it. In England the other day, a Jewish community was attacked in Manchester. You would have thought they would have crashed. In America, child cop was talking in the daylight, they killed him. So some of this insecurity you will see there, but in a whole, this government is making all of the progress required. ó rẹ káàbọ̀ padà náà lẹ́sìn bọ́ yẹn láì dé ìnà pẹ̀lú ẹja lọ sọ́dọ̀ bọ̀dà Seyi Mákindé ẹnjìníà níbi tí Umahi tó ti ń downgrade wọn wípé electrician lásán Seyi Mákindé pé kó yọ ẹnjìníà tó fi síwájú ọkọ rẹ̀ kúrò pé ọ̀gá rẹ̀ lòun a student lòun nígbà tó ń wà ní school àti wípé bọ́ bá ń sọ̀rọ̀ àti sọ̀yún tẹ́lẹ̀ pé tó bá ń sọ̀rọ̀ pé ta lọ̀gá ta ni senior ní kíláàsì àwọn governors pé òun jùlọ pé kó wá kọ́ṣẹ́ lọ́wọ́ òun iṣẹ́ engineering lèmi náà bá rí Umahi tó mú kíní jáde tó ń wọlẹ̀ lódìlódì lákọlákọ tí ń làágùn ó sá ti ní òun ti ṣetán láti fún wa ní pa kìlómítà yìí tán náà lórí Lagos-Calabar coastal road ó lóun fẹ́ ṣe láláì báyìí mo ní kí ta ló wá dé torí pé mo ní kí ló wá dé tó ṣe láláì nígbà tí irúfà ń bí ọ inú ló bí ọ ó ní pẹ̀lẹ́ lákọ ó lábo ó ní ìsìn ó ní òun fẹ́ dá gbogbo wọn lóhùn once and for all ẹni tó bá wá lè gbìnà kojú òun tó ń bá dárúkọ iye owó yẹn tán 7.5 billion naira ní per kilometre 1 million 2 million 100 million 200 million 900 million 1 billion a tún padà sí bẹ̀rẹ̀ sí ìkà láti bẹ̀rẹ̀ 100 million 200 million
300 400 àtúnkan 1 billion mi ó di 2 billion títí tó fi dé orí 7.5 billion naira per kilometre. Ibùsọ̀ kankan nù ó dáa ẹ bá tẹ̀sí ilé abẹ́rẹ́ já kó fẹnu ara rẹ̀ kó fi sọ. To ask me that question when I'm doing my final this thing, and the problem is that we are a bit mischievous. I will run the figures again, and you will still ask me what is the cost per kilometer, again and again. But I will run it, and I will run it as a professor of engineering practice. And when I run it, keep it and use it and defend us. This is very important. So today, not today. Let me address the press. For government functionaries, you cannot be tired of explaining and explaining. Yes. And I'm not tired of explaining this 4 legacy project of Mr. President. And I want to plead with people. You shouldn't just be interested in cost per kilometer. You should be interested in the quality of the job, the kind of project we are doing, the impact of the project on the economy. Now, when people are asking cost per kilometer, I went to 4 television houses at the beginning of this project, and I've directed that my encounter with Arise, where I was using my head, and is it Rufai they call him, was using calculator, and it was Abati that was begging us, say please, it was that was begging us to stop, because I gave classical and empirical account of the project. But let me also say, apart from directing that encounter to be on social media, let me also rerun the program. Now, the first section is 47.47 kilometers, and it's 6 lanes. And these 6 lanes, we also have additional lane for train. And so we have a corridor of 60 meters. These 60 meters, we filled sharp sand from beginning to the end. And at NH3, we encountered refuse that went up to 10 meters. We excavated this refuse up to 10 meters. We refilled it with pure sharp sand. At kilometer 13, we encountered ocean surge, and we have to do what the Eco-Atlantic did to protect the road. That alone is costing quite a lot of money. But however, this is the rundown of the figures. Number 1, the first section, 47.47, is costing 1.067 trillions. Ó dẹ̀ náà lẹ́ti gbọ́ lẹ́nu rẹ̀ yẹn ó ní òun ready anybody debate ni o tàbí ẹ fẹ́ wá cause controversy ó lóun ti ṣe tán pẹ̀lú yín bí tá a ti ń sọ yẹn lọ́wọ́ làwọn ará diaspora náà ti gànù sí máa pé ẹ wá ẹjẹ́ kan náà sọ̀rọ̀ ògbólẹ̀ tó wá jágbà nígbà tí wọ́n ń divert títì tó fi dórí ilẹ̀ àwọn arábìnrin yẹn ó kó àwọn asọ̀mọ̀gbé rẹ̀ lẹ́yìn pé a ní orí òtítọ́ àtòdodo náà wá àwọn ò bẹ̀rù gbogbo ọ̀rọ̀ tí Umahi ń sọ káàkiri pé tẹ́nu rẹ̀ ní sọ àwọn fẹ́ gbéná ojú ẹ̀ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ jágbọ́ bá bá paradé ká wá lọ sọ́dọ̀ ààrẹ Tinubu mínísítà àwọn kan tí wọ́n tún dẹ́rù bà lórí ìsàbùkí. President Asiwaju Bola Ahmed Tinubu, Federal Government of Nigeria, members of the press, fellow Nigerians at home and abroad, esteemed foreign partners, ladies and gentlemen, I stand here representing hundreds of diasporans, investors, and foreign partners who believed in the renewed hope vision of President Bola Ahmed Tinubu. A vision that inspired us to invest massively in the future. But today, Mr. President, I stand here to report the reckless and damaging conduct of one of your ministers, the Honorable Minister of Works, Engineer David Umahi, whose recent public statements and action regarding Winhome Estate have crossed legal boundary, violated constitutional order, and endangered investors' confidence. Section 1, subsection 3 of the 1999 Constitution is supreme. No office holder, including the Minister of Work, stands above it. This matter is sub judice. Winhome legally acquired 20 hectares of land on 2021, backed by 3 valid titles. During litigation, any attempt to revoke titles mid-case is void, null, contemptuous, and unconstitutional. More disturbing is the minister's physical visit to the subject property, currently before the court, where he openly declared that he has taken the land himself. Such conduct substantiates the serious allegation and rumor circulating that some Igbo developers in Lagos has allegedly met with him to purchase the remaining Winhome property. Initially, I dismissed this as a malicious talk, but his actions are now giving it the weight of truth. Honorable Minister, let me be clear. If this is in any way true, the legal implications are severe. It amounts to prejudicing an active court matter, sir. Potentially fraudulent interference. He denied inviting the diaspora. Yet, letters from the Federal Ministry of Works and video evidence prove otherwise. He denied MTN to Africa adversary. Yet, televised record
shows MTN advisory to go back to the original alignment. He claimed only 4 hectares were affected. That is a gross misrepresentation. This distortion utterly erodes public trust and damage Nigeria global image before investors. Minister Umahi has been writing to coalition group bypassing the legitimate landowners and their legal counsel, notwithstanding that the legal counsel has written to him. The coalition of civil society is not Win Homes. They don't have a plot in Win Home. They are just sympathizers, not owners. All dialogue should be formally directed to Win Home Global Services Limited. Ó rẹ káàbọ̀ padà náà lẹ́ti gbọ́ yẹn o, wọ́n ní ó tún ti ń rún o lórí mínísítà Tinubu mi o, ṣùgbọ́n ibi tó rùn sí yìí kò fararọ rárá látọ̀dọ̀ the only performing minister lábẹ́ ìṣèjọba Tinubu tó sì jẹ́ wípé Tinubu gan fúnra rẹ̀ ló mẹ́sàn orúkọ rẹ̀ nínú broadcast October 1st Independence broadcast pé ó ń ṣe bẹ̀bẹ̀ tí ìmẹ̀ tí mò ń sọ mínísítà Olúbùnmi Òjó ẹ bá mú àtẹ́wọ́ kò ṣùgbọ́n ẹ mọ́ ìpàtẹ́wọ́ jìnnà o nítorí wọ́n ní sàbùkì rẹ̀ wọ́n fẹ̀sùn kàn pé fake ni NYSC certificate mo ní anyway Nigeria society certificate náà wọ́n lé certificate kan náà fi ń ṣe kíní bí tó bá ti mọṣẹ́ ṣe tán sì train yẹn láàrin ọjọ́ mélòó kan o ti ń ṣiṣẹ́ lọ ti ẹnu ṣùgbọ́n àyà ní post lélẹ̀ political post pé ibi tán ti mú òótọ́ nìyẹn pé ṣé lóòótọ́ ni náà bá kẹnu bọ̀rọ̀ nígbà tá a máa wádìí ọ̀rọ̀ náà bá mú lẹ́tà jáde níbi tí Premium Times ilé iṣẹ́ ìròyìn tó kó bá mínísítà Naji tó fi kọ̀wé fipò lẹ̀ wọ́n náà tó kọ lẹ́tà sí àjọ agùnbánirọ̀ NYSC pé ẹ bá wádìí ọ̀rọ̀ yẹn bá tàn mọ́lẹ̀ sí ẹ̀tàn láǹpù sí ẹ̀tàn àtòpà sí ẹ̀jẹ̀ àwò ṣé sàtífíkẹ́ẹ̀tì ìjọ sàtífíkẹ́ẹ̀tì tán gbà ní ọ̀dọ̀ yín náà bá kọ lẹ́tà sí wọn náà ti wá fèsì wọn ti dá wọn lóhùn pé lóòótọ́ ni wípé nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ agùnbánirọ̀ ó sá lọ àwọn òmòdì tó fi sá lọ bóyá ọmọ bọ̀tí ni kò fẹ́ kẹfọn jẹ òun níbi tán gbé lọ wọ́n ní ṣùgbọ́n gbòòyà ó padà wá sì rí pé ó ṣe àgùnbánirọ̀ ó sáàfù orílẹ̀-èdè ṣùgbọ́n nígbà táwọn ó fi kó sàbùké àwọn akẹgbẹ́ rẹ̀ tán jọ ṣe jáde tí ẹ ò sí ń bẹ̀ kí ló dé tí ẹ ò fi sí ń bẹ̀ wọ́n ní ẹ̀rọ ni ṣùgbọ́n at the end of the day àwọn pàpà fún ní sàbùké rẹ̀ sàbùké tẹ́ wá fẹ́ yẹjú rẹ̀ wòyà tí nọ́mbà tẹ́ kóòtì ọ̀dọ̀ àwọn ló ti wá o mo ní tiẹ̀ ti lẹ́ abẹ́ orí tún ti kó yọ lẹ́lẹ́kejì alákọ̀ọ́kọ́ lórí ọ̀rọ̀ company kan tán fẹ̀sùn kàn wípé ó ń gbé kọ́ńtíráàtì ìjọba láti ministry ẹ̀ ó ń gbé fún company tó jẹ́ pé òun ló ní tó ṣàlàyé fún alọ́jọ́ sí last year wípé ìyàwó òun ló ń ṣe kinní òun ò sí lára director wọn ní ìsìtán ní kò lẹ́tọ̀ọ́ tó tún wá jẹ́ ministry rẹ̀ nígbà tó ń gbé company sí òun darí kọ́ńtíráàtì sí taari ẹ̀ sọ́dọ̀ ara rẹ̀ nù ó ṣàbòrí yìí ṣùgbọ́n eléyìí wọ́n ló fi lógbòlógbò àmọ́ wo mínísítà míì tí ó tún lọ bọ̀dá Wálé Ẹdùn ẹ mọ́ rántí wọn náà àdúrà yìí wọ́n náà sì kí o for the first time àti ẹ̀gbọ́ tán yẹn for the first time wọ́n wà transparent wájà rẹ̀ ni wọ́n ní jáàmọ̀ ó ṣe wíkẹ́ ni wọ́n ní jáàmọ̀ ẹ mọ́ ìgbàdúrà fún bọ̀dá Wálé Ẹdùn ẹ jẹ́ àpò ń bẹ́ o ẹ jẹ́ wá lọ tààràtààrà sí Ìkọ̀tà àti gbogbo agbègbè Festac town níbi tá a ti gbọ́ pé wọ́n ń wọlé lódìlódì o wọ́n náà tún ti wó 17 houses àti ṣọ́ọ̀bù àti gbogbo ẹ̀ o mo ní kí lélẹ̀ ọmọ ànífowó ṣe èkówé ìjèlé lè ti pọ̀ ju ẹ mọ́ tari àwọn èèyàn padà sínú náà from frying pan to fire àwọn tó ti ń rọ́wọ́ mú lọ sẹ́nu ń kọ́rù lè yìí sẹ́ẹ̀rò wípé owó kékeré náà fi kọ́ ni abẹ́ẹ̀rí jẹ́ ráàbí orí rẹ̀ ni ẹ wo bó ṣe ṣerégédé wọ́n nílé ṣerégédé lóòótọ́ ṣùgbọ́n orí ilẹ̀ tán kọ́ sí òṣèrégédé wọ́n lẹ́gbẹ̀ẹ́ kànáà ní sẹ́ àwọn òsì ní wòran mo wá ní kílẹ̀ ń wò tí gbogbo ẹ̀ fi di yanpanyanrin báyìí àbí abúlé mú wọn lẹ́rú là ń wò yìí kí ló dé tẹ́gbẹ́ àwọn fẹ̀sùn kan àwọn àjọ kan náà lẹ́ẹ̀mọ́ ń pa rẹ̀ pẹ́yìn lẹ́ ń gbowó ratification ẹ̀yin lẹ́ ń gbowó lẹ̀ lọ́wọ́ wọn ẹ̀yin lẹ́ ń talẹ̀ ẹ̀yin lẹ́ ń sa fún wọn sabuké kí ló wá dé tẹ̀ ń wò wọ́n ràn ń gbà náà sẹ́yìn ò mọ̀ pẹ́gbẹ́ kànáà ni kí ló dé tẹ́yìn ò barricade ẹ̀ kí ló dé tẹ́yìn ò rí gbé signboard síbẹ̀ wípé ẹ má kọ́lé síbí mo rántí àwọn signboard tó máa ń gbé sí ìkíní gbà náà wọ́n má dalẹ̀ síbí àkíyèsí pàtàkì babaláwo ní ìtọ̀ rẹ lò ìwọ tó o bá tọ̀ bí tàbí tó o bá ṣe gáábì bẹ́ẹ̀ náà ni wọ́n tún máa ń gbé bẹ́ẹ̀ wípé no trespasser ó ní kíní kan ó ní language kan tó máa ń lò ndm kíní kan bíi Latin báyìí pé don't trespass mọ́ ra ilẹ̀ yìí o bọ́ bá ra ilẹ̀ yìí irọ́ ló ra o kí ló dé tíjọba náà mọ̀ síbẹ̀ àyà ni kí ló dé táwọn èèyàn náà mọ̀ lọ chaati ẹ̀ kan lọ mọ̀ wò lórí kíní pé ṣé ilẹ̀ yìí ṣé ó ní acquisition lórí
mo náà jẹ̀bi ń bẹ̀ àwọn méjèèjì ló jẹ̀bi àyà ìbá tẹ̀sí lábẹ́ ẹja wò bó ṣe lọ. wọlé yìí ẹ máa arákùnrin kan tí wọ́n ṣe Ọlá of Lagos tí wọ́n ta mọ́tò wọ́n ní ṣọ́ọ̀bù rẹ̀ rèé wọ́n ní ó kàn òun náà mọ̀kànmọ̀kàn lóye kàn ara àwọn ọmọ ìjọba sì ni. ṣùgbọ́n àyà ló wá ń bi mí pé ọ̀gá mi sí ọmọ Ìgbò náà ní Ọlá of Lagos ni mo ní kì í sọmọ Ìgbò ọmọ Yorùbá ni ó ní ṣe bí ilé Ìgbò nìkan náà ń wó òun ló ń kan Yorùbá náà o gbàgbé rẹ o ó ń kan Yorùbá o ṣùgbọ́n ẹgbọ́ sí mọ́ ṣe ń wó lè dá ká tó sọ ẹjẹ́ àkọ́kọ́ gbọ́ ẹjẹ́ adé Ìkọ̀ta tá a fi dé gbogbo Festac Town ẹ wò bó ṣe wọlé lọ rẹpẹtẹ látànà títí mọ́júmọ́ òní wọ́n ní 17 houses náà ti wó 17. Stop the fear. The earlier we stop the fear in this country, the better for us. We should not fear. Let's pick up our mind. Don't tell me to stop my video. I can't stop this video, and this video must go to any length. People should see what is happening in Nigeria. Is this Nigeria we voted for? Is this the APC government we voted for? Is this how we are going to continue? Yeah? For how long are we going to do this? For how long? This is what is happening in Festac 6th Avenue this early morning. Nigerians should wake up and speak up. This is becoming too much. This is people's daily living. This is how people earn their living. This is how people earn their living. This is somebody's shop. This is a shop being destroyed with everything on it. Look at. You can have a look. 17 Road, 6th Avenue. You can have a look. Take a look of this. Sanwo-Olu, Governor Sanwo-Olu of Lagos State. Prince Lanle Sanusi, the local government chairman of Amu Odofi. Sanwo-Olu, we are calling on you. If this is what you sent to do here this morning, Nemesis and Kama will always fight you. Prince Lanle Sanusi, the chairman of Lagos Amu Odofi local government. These are people's sweats. These are people's sweats. As you can see, these are people's sweat. Nothing came out. They brought out nothing. This is a supermarket. Look at. These are people's commodities. Are you thinking of 2027 election? God will punish it on every one of you. These are people's goods. I am using this opportunity to tell the people. I'm calling on Mr. Sego, the National Union of Road Transport Workers, that is threatening everybody that you must vote APC. We cannot continue like this and keep voting APC. No more APC. We can't continue like this. This is the high time my people speak up. This is the high time Nigerian youth speak up. You people should wake up. Somebody is telling me to stop the video. I can never stop this video. Anybody, the highest Nigerian police can do is to arrest me. I'm not scared to be arrested. Yes, I am not scared to be arrested. These are people's wealth. This is an electrical shop. This, my brother. You people destroy these goods with no pity. Sanwo-Olu, the governor of Lagos State, is this what you are up to? So concerning those demolitions happening in Lagos everywhere, especially the one that happened of recent at Lekki, at Ikota, at OIST Ikota in Lekki, I'm hearing that even the offices of Lagos State environmental whatever, I mean the office of Lagos State Ministries that is in charge of approval, granting approval for buildings, that before you can build the house, you have to get approval from them. That the offices is not even far from that Ikota estate, from that OIST at Ikota. That they were even the ones that grant approval for those buildings, but they're just that most of those approvals were gotten through bribes. So which means that the officials of those Lagos State government working in those ministries were collecting bribes from those contractors, of the people in charge of those estates, giving them approval that don't worry, go and build this and that you have gotten approval. And then later now government is demolishing it. Can you imagine? So they just are now saying they should call for the head of all those departmental agents, that they should sack them. That's they're not responsible. Because they said the offices is not even far. It's not even far from that OIST at Ikota in Lekki. So what were they looking when they started foundation, building, completion, and people were even living there? What were they doing all this one? Why wait until everything
been completed before you now start pulling down their structures. Whereas the offices are not far from those estates. So what people are now saying is that it's those offices, those military officials that granted approval. Abẹ́rẹ́ nǹkan eléyìí ní agbára o, ìjọba jẹ̀bi, àwọn aráàlú náà jẹ̀bi, ta ló wá foríkó skibọ̀ jù? Wọ́n méjèèjì ní òforíkó, ó kàn jẹ́ wípé àwọn tó nílé, àwọn tó ní ṣọ́ọ̀bù, ó ti ẹ̀ka àwọn oníṣọ́ọ̀bù lára jo nílé lọ. Àwọn tó nílé tó ní ṣọ́ọ̀bù, tán lọ́jà, tán dànù, tán wéèsì, wọ́n máa foríkó jù ìjọba. Ìjọba ó tún túnlẹ̀ ta ni. Ṣùgbọ́n kí ló dé tẹ̀yìn náà rí nǹkan? Kò sí bàbá ńlá bàbá ẹni tó lè sọ fún mi bí mo dá láwùsá tàbí anywhere. Èmi ń kọ́kọ́ ṣe gazette, ń kọ́kọ́ lọ wo gazette náà wípé ṣé bí ìṣó wà free of acquisition àbí kò sí free of acquisition. Ẹ wá ní àwọn kan ń gbowó lọ́wọ́ yín. Ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé àwọn jàǹdùkú pọ̀ nínú àwọn agent ìjọba ni. Ẹ ń bá ti ní ọ́fíìsì tàbí tó ní ṣọ́ọ̀bù sí Ìkẹjà rí yóò mọ̀ túmọ̀ ẹ̀. Nítorí síkìtì báyìí lè ra abo ṣúgà náà ìjọba local government ni o, state government ni o, even federal. Wọ́n á dọ́dọ̀ rẹ̀ wá gba owó TV, owó ṣọ́ọ̀bù, owó ilé, owó gbá ojú, owó gọ́tà. Wọ́n á dọ́dọ̀ rẹ̀ wá mọ̀ gbà bọ́ọ̀ bá torí rẹ̀ ò bá pé tọ́ mọ right rẹ̀, wọ́n mọ̀ yàn jẹ everyday, wọ́n mọ̀ yàn jẹ ni. Ta ni ò wá mọ̀ wípé àwọn oníbàràdà pọ̀ nínú ilé iṣẹ́ ìjọba ìwá ni ọ̀dọ̀ wọn náà ti gbàwé kíní, ẹ mú wọn jáde báyìí àwọn tẹ́ gbàwé ẹ̀rí lọ́wọ́ wọn. Wọ́n ń wòran, wọ́n ń wò bọ́n ṣe ewu adúrú nǹkan tán bàjẹ́. Ó bá ẹkọ́nọ́mì náà nítorí yóò fa ẹkọ́nọ́mì sẹ́yìn. Torí ìjọba náà wọ́n ní àfojúsùn gidi débi wípé àwọn kìíní yìí ò ní wíwó wọn ò ní wúlò. Ṣùgbọ́n tó bá dàwó lọ́jọ́ iwájú náà tó pa àwọn èèyàn lọ rẹpẹtẹ, ìjọba làwọn èèyàn ó pariwo lé lórí o. Ṣùgbọ́n táwọn èèyàn wá sọ pé kí ni ìjọba ń wò? Tẹ́ ẹ bá ti ẹ̀wà rá àwọn tí ń gbàbọ̀dé nínú agency ìjọba, kí ni ẹ̀yin tẹ́yẹ̀ ìṣalábọ̀dé ń wò? Kí ẹ̀sùn lọ ní tán fi kọ́ ilé yẹn abẹ́ mọ̀ fẹ́ ṣèkà wípé ẹ mọ̀ kọ́ lọ á fi kọ́ àwọn yòókù lọ́gbọ́n. Gbogbo nínú bó ṣe lè jẹ́ náà Nàìjíríà ló tún happen sáwọn ilé náà báyìí o. Nàìjíríà ò ní happen sí yín, kò ní happen sí èmi náà. Ó rẹ̀ káàbọ̀ padà ẹjẹ́ wá sáré délé ẹjọ́ lórí tàbí wọ́n ní ilé ẹjọ́ gíga wọ́n ní wọ́n ti gba agbára lọ́wọ́ ọlọ́pàá Nàìjíríà àti lower court láti máa gbẹ́sẹ̀ lé àkáǹtì àwọn afurasí wípé wọ́n ní agbára ẹ̀mú ni ilé ìlágbára ẹ bá ń tẹ̀sí ìlágbára káwò ẹ bá ń tẹ̀sí ìlágbára ẹ̀jẹ̀ kan sí láláì fún alẹ́kùnrẹ́rẹ́. Even though I know that most times law enforcement agents, whenever they want to do some dirty jobs, they close their eyes to the law. To the law, you know. I must commend the Nigerian who instituted this matter. It took a very long time from the story I heard. I think it happened in Osogbo in 2018. And that's your state. Yeah, that's my state, Osun State, you know. And you know, it took a long while. From 2018 to now, it's a long time. But at the end of the day, he has gotten, you know, justice. Now, you see, the truth is, it's not only, they don't only freeze account for fraudulent, for any slightest opportunity, if you are close to anybody hide there, and you think, the one particular incident that comes to mind, I'm sure if they are watching me now, they will remember. One of my in-laws in Zamfara, they had issues with one of the elder brothers. And the next thing, he could not access his bank account. So he now called me. He said when they find out, they said the banker said that on the instruction of the elder brother, they had to restrict his account. I said, how? Why? So we filed a petition, and we're willing to press the matter, but because you know it's a family matter, you know, members of the family step in and somehow we resolve, even though the bankers apologized, but if I were the one, because like I told you, I said sometimes it's good to test some of these things in the law court. Because I told the bank that they had no right to do such a thing, and that is what this judgment has come to clear, that the mere fact that you suspect anything, or you have, that one was not even a suspicion. They were involved in a family business, and he said the father complained that the younger brother mismanaged some funds, and so the next thing, because you are close to the bankers, you are close to the police, you ask the bank to unilaterally, to restrict his account and prevent him access, you know, and that looks similar to what transpired, you know, in this matter. So lately, sometimes when you try to show law enforcement agents that you know you're right, just make sure that it's not in an enclosure and it's not in the dark, because they get angry. Most of the time, they get angry when you want to show them that you know the law. But I appeal to them that they should allow Mayor, it's akin to the law on tinted glasses. You know, it appears the police has sobered down. No, they're not. It's just suspended because they went to court. And you see, and to even get the tinted glass permit is very difficult. Though, luckily for me, I'll be able to do mine. But what I'm saying is that I don't agree, for example. I believe that those that should collect permit for tinted glasses is tinted that
it is artificial that you put yourself. Yes, there's a need for the police to know who is in that car because they may not be able to see you in that car. Yeah. But when you drive an SUV, the way SUV is done, the front glass will be bright, but the back glass will be dark so that to protect things within the car. Nobody is guilty of that. That is factory fitted things. But the police insisted that you have to get a permit for that. All right, let's. ó rẹ̀ káàbọ̀ padà wa ti parí ìròyìn tòní adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run oníyanṣẹ́ ọlọ́bẹ̀ṣẹ́ àtàfẹ́ jẹ́ apá ìbínú ẹ bá pín bó bá dénú yín o ẹ mọ̀ bá ti sọ sáwọn olólùfẹ́ yín bẹ́ẹ̀ náà ni ìmọ̀ràn yín ṣe kókó kó mọ̀ ju 55 lines lọ. Thank you so much. I appreciate you all the time for the love. I love you too. Now a ti parí ìròyìn ẹ lè mọ lọ ṣùgbọ́n fáwọn tó bá ráàyè lórí ọ̀rọ̀ kan ṣe live show lánàá lórí ìbéèrè kan tá a béèrè pé ṣé lóòótọ́ ni bàbá wa ẹ̀sùn tó fi kan bàbá Sunday Igboho tán ni wọ́n ń rojọ́ tán ni bàbá wa tán ń pè ní talkative kò sórúkọ tán pé bàbá Sunday Igboho tán bẹ́ẹ̀ náà ni a rí lára wa náà àwọn bàbá wa kan náà wà ń bí ìtàn pàkíyèsí wa sí wípé ọbẹ̀ yìí mí nǹkan àgbà wípé ibi tí ntálágbára fi ṣagbára pé èèyàn iṣọ́ síta wọ́n advice wa pé ká advice bàbá wa Sunday Igboho pé kán ra mọ́ sọ̀rọ̀ oríṣiríṣi àwọn kan jáde wọ́n ń bú wọn torí wọn mọ bọ́n ṣe gbé kalẹ̀ wọ́n sì náà lọ́ọ̀fù wọn aṣáṣọ ogun ẹ̀ lánàá ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti wo live show yẹn àwọn ọ̀gá wa wá àwọn mọ̀mọ́ wa àwọn bàbá wa láti mẹ́gàràlì wọ́n ṣe lálàyé fún wa ẹ jọ̀ọ́ pẹ̀lẹ́ lákọ̀ọ́ làbò èèyàn gbogbo wa bàbá Sunday Igboho tẹ́ rí yẹn ẹjẹ́ a máa yìn o ẹjẹ́ a máa kí o nítorí ẹ mọ̀jà fi tara ṣe kínní ṣùgbọ́n ìyún nǹkan la wá sọ èmi wá fẹ́ play fọ́nrán ìkànnà àwọn prophet tí ìkànnà àwọn oníròyìn tí mo sábà gbé bàbá yẹn wá tó ń bí níbèrè ọ̀rọ̀ ọmọràn bí ní Ọ̀yọ́ bẹ́ẹ̀ bá rí bàbá yẹn ṣe dáhùn inú mi dùn gan-an lórí pé sọ̀rọ̀sọ̀rọ̀ ó wá láti mọ́ sọ̀rọ̀ gbogbo wa ní míì kò kàn sí kámẹ́rà lójú ẹlòmíì ní níbi tẹ́lòmíì ti sọ̀rọ̀ arítẹnimọ̀ wí afapá àdìbò tiẹ̀ mọ́lẹ̀ bàbá pàkíyèsí ara wa sí nǹkan bá a ṣe máa ṣe lórí ìkànnì ìfẹ́ ni sáwọn gan ìmẹ́ẹ̀ ní sẹ́nu wa ìyọ̀ ń bí ni ìfẹ́ la fi ń pàkíyèsí wa la fi ń pàkíyèsí ara wa sí nǹkan ẹni tó ti wá la tó nírú là kọjá yẹn kàtún àmọ́ ni kò gbẹ́nu ẹ̀ sọ̀hún bó ṣe sọ yẹn ṣé wọ́n lálágbára yé wọ ẹ̀yin tẹ́ ẹ ní jùlọ ẹ̀ sì bọ́ta kẹ́ wá ran ìran yín lọ́wọ́ àbí kí la rí àgbọ̀n kankan ẹ̀yin náà lẹ́bù ẹni kò gbé èbò lọ skul kò ṣe ẹ wá wo ẹni tọ́lọ́ ń gbògò fún tó gbògò fọ́lẹ̀ rẹ̀ ẹ wá wo Dáfídì tọ́lọ́ yàn tó yàn tí a tẹ́rù àwọn Fúlàní ń bà ẹ wá wo Mósè ìgbàyè tí a ká nígbà ayé àtijọ́ ni iṣẹ́ ribiribi tí bàbá Sunday Igboho ń ṣe bí ẹ fi wé Mósè tó kó àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú ó tó bí ojú bẹ̀ lọ kálẹ̀ lu òyìnbó ni wọ́n appreciate ẹ̀ yóò lórúkọ ju Kẹ́mi Badenoch lọ ká nílùú òyìnbó náà ti ń ìlú kan lóò òyìnbó náà ti ń ṣiṣẹ́ ribiribi báyìí yóò lórúkọ ju Kẹ́mi Badenoch lọ àbí kílẹ̀ ń sọ tẹ́ ẹ̀ mọ́ iye bá tọ́ sí ká fún iye rẹ̀ ẹ bá ń ga sí ẹjọ́ àgbọ̀n lẹ́nu bàbá ẹ̀ ń bára yìí ni o ká fi palẹ̀ mọ́ lónìí. God bless you. I see you tomorrow by God's grace. Ẹ mọ́ retí mi mọ́ lẹ́yìn tí bàbá bá sọ̀rọ̀ tán o ilé ìlà àfikáde rẹ̀ ńlẹ́ o ẹ mọ́ mi sì mi jọ àpàdé lọ́la. Love you. ní àṣemọ́ nìyẹn Yorùbá ló gbé Nàìjíríà lọ́wọ́ ẹlẹ́sẹ̀ mi mẹ́lẹ́jẹ̀ sọ̀rọ̀ kí ló ń ṣe yín. Gbogbo kí o lè jábọ́ ẹgbẹ́ fi mẹ́lẹ̀ kí o sọ tí mi ò mú gbé farabalẹ̀. Ẹ jẹ́ ká mọ yin àwọn ọba wa ẹgbẹ́ bàbá tí bàbá kábẹ́sì ọ̀gbìn yẹn mo ti mọ̀ wọ́n gbà tí mo ti wà ní Mọdákẹ́kẹ́ ẹ ti kún un sẹ̀ mọ̀ wọ́n. Bàbá mi Olúgbọ́n ó ní bíjọba Nàìjíríà ọba fún Sunday Igboho ní amnesty kó wá sọ̀kú ìyá ẹ̀ àwa ọba ilẹ̀ Yorùbá máa parapọ̀ àfún ní amnesty kó sọ̀kú ìyá ẹ̀ kí ni mo ṣe tí DSS ní kọ́ lọ gbé mi wá mo ti wá dé ń sè é. Igboho is a hero. Anybody tó lùkọ́ ẹ̀ bá ti make ní history tó ti make wave èèyàn ni o ṣe rántí tuntun pàṣà ó lè fi Ìgbòho wé Kánò náà ó lè fi Ìgbòho wé Gani Adams ó lè fi Ìgbòho wé Olúọmọ ṣé bó Olúọmọ sọ lọ́jọ́ yẹn ó kè ṣé kì í sọ àsọkú ọ̀rọ̀ Olúọmọ nígbà tí sọ́jú ọ̀rọ̀ lẹ́nu Ìgbòho ọmọ mi ni o ọmọ mi ni nǹkan tó bá sọ tó bá délé àkọrẹ tẹ bọ̀ tí kò tí ì sàsọ́jú. ibi tẹ́yìn wò dé yẹn ó sì. ẹ̀yin lẹ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ burú gan ṣé bẹ́yìn lẹ pa Délégiwá àti Babájídá wọn ọ̀rẹ́ làwọn méjèèjì. ọ̀rẹ́ ni. a ní pé ẹni tó súnmọ́ yín dáadáa ni láìpẹ́ yìí ni ìfọ̀rọ̀wérọ̀ kan wáyé láàrin Sunday Igboho àti Kọ́lá Olótù ọmọ Àdábánijà. Kọ́lá Olótù wa ń béèrè lọ́wọ́ Sunday Igboho èyí tó ṣẹlẹ̀ ń Kwara ẹ bá wọn dá sí ni Igboho sọ̀rọ̀ lóòótọ́
àwọn èèyàn ti wá wo kíní yìí wọ́n ti wá ń ṣe fanfà lórí íńtánẹ́ẹ̀tì báyìí pé ọkùnrin Sunday Igboho ti ń sọ̀rọ̀ ju mo ní bí mo ṣe wọlé mi kì í bá Nàìjíríà wọlé ó tó ní mò ń gbà wọlé wọ́n lọ́rọ̀ ọkùnrin ti pọ̀ jù ó sì súnmọ́ yín dáadáa kí ni ìmọ̀ràn yín fún Sunday Igboho lórí ọ̀rọ̀ àsọ mọ́ni bùbá ọ̀rọ̀ àsọ mọ́ni gbèdéke àsọ jáàmù. Ìwọ ló sọ kò ṣé kìí ṣe pọ́lọ́pàá àmọ́ kó jáàmù. Ṣùgbọ́n ilé náà wọ́n. Ìwọ náà ló sọ pé Igboho jáàmù yìí. Àsọ jáàmù ni ọ̀rọ̀ ẹ̀ ló jáàmù. Àsọ jáàmù. Ìyá mi ti sọ ọ̀rọ̀ ẹ̀ fún mi rí. Tí n bá fẹ́ ṣàlàyé ìwé fún àwọn èèyàn. Ìyá mi á rò pé ó mọ̀wé yìí. Tọ́jú ẹ̀ fara ẹ̀. Wà á máa kọ́ àwọn èèyàn kọ́ àwọn èèyàn ní àwọn tó jù ẹ́ mú kọ́ wọn níwèé. Ó lè wá ara ẹ̀ ò ní ìgbà kan dì ní wọ́n máa wọ́ mi lọ. Máa máa tẹ̀lé. So máa ṣẹ́wọ́ sáwọn tó wẹ́ pé mo ṣe máa pẹ̀lú ọ. So later tí ìyá mi bá ti lọ mo lè ju solerin sí inú omi tó mu alákòóso a máa rùn ájì ìlọdúnbílẹ̀. So máa ṣe padà lọ bá àwọn yẹn. Torí olóòjọ́ kan ló máa sọ̀rọ̀ jáàmù. Kí lẹ torí ẹ̀ wá bá mi ń sìn? Kí lẹ wá bá mi fún? Àwọn kí lẹ fi mú mi? ọ̀rọ̀ olówó iyebíye ni. Kí lẹ fi iyebíye lẹ̀? Ìgbà mi àmọ́ sọ jáàmù kọlu mọ́tò ọlọ́wà tó kó padà. Ìkọ́sọ́ sọ pé ẹ̀yin náà ẹ̀ ń sọ̀rọ̀ jáàmù o ààrẹ ni mú yín ni o àwọn question tẹ́ ń bí mi ó lè ó tó ọmọdé yẹn fífa ayé lẹ̀ o torí kan tẹ́mi sọ ni pé ṣe rántí pé téèyàn bá lòun pọ́njú ẹ̀ ṣàfàyè lẹ̀ fún torí kan tẹ́mi try láti sọ àwọn ló béèrè question lọ́wọ́ Ìgbòho níṣòro wọn là á rí ẹ lọ́dọ̀ àwọn ọba Ọ̀wọ̀ a rí ẹ nígbà tó lọ sọ́dọ̀ Aláàfin àti gbọ́nmi sí omi ò tó tẹ̀lé lọ́dọ̀ Aláàfin àti kìnní tó dẹ lọ kí Ọọ̀ni. Good. Tó ń sọ pé aládìkún náà gbà fún Aláàfin. Torí pé ìwọ́dì yẹn mú sí oúnjẹ kiri ní pé èèyàn gbé fìdí bọ́ọ̀tù ṣe rí nǹkan tẹ̀mí sọ. It's okay. Ẹ̀yin lè béèrè question lọ́wọ́ ẹ̀. Wọ́n ti dá yín lóhùn. Wọ́n ní bájẹ́ múlẹ̀ ní òkè wá sí Nàìjíríà báwo ló ṣe wọlé. Ó lóun ní páàsì Kútọ́nù. Èwo ní ọ̀rọ̀ jáàmù bẹ̀. Ó kí Gàdí Ànàm tí yóò sọ̀rọ̀ yìí sì jẹ́ tó ń bóbìnrin kiri tó ń gbowó kiri tó ń jẹ́ rigidi káàkiri. Ẹ̀rí ẹni tó ń rigidi káàkiri wà látàrí gidi. Agidi náà ni fìyẹn lẹ ṣebí Kwara iná tí náà wọn kò bókò yìí ṣẹ́rí kan tẹ́mi sọ kò mà sẹ́yìn tí ò ní bọ̀ títí ẹ̀ bẹ́ẹ̀ náà tó mú bàbá ní bàbá èyí à ń tọ́ tó máa ya sórin náà láàrin ọjà ìbáwọn èèyàn ń sá fún. So what happened? Wọ́n béèrè question lọ́wọ́ ẹ̀ ó dẹ̀ dáhùn. Sunday òjò wèrè níṣẹ́ wèrè. Ìgbòho ṣá. No ọmọ gidi ni o ọmọ gidi ni o. Then ó tún wá sọ fún wa ní Bíbélì ó léyìn ò lè dá sọ̀rọ̀ bí kò ṣe òun ṣe kí ni òun fi ọ̀rọ̀ sílẹ̀ náà. Ọ̀rọ̀ tó máa sọ lẹ́ni ò ní sọ́lọ́ la o. Allah Akbar. O láti sọ tán. So that is what I have to tell you. Má jẹ́ kí